wọ́n ṣe agbátẹrù rẹ̀ gbogbo ìpátá ni a mọ̀ tí ó sì jẹ́ pé eléyìí láti jẹ́ kí a jọ sọ̀rọ̀ pọ̀ kí ọjọ́ iwájú ìlú Èkó àti ìpínlẹ̀ Èkó lápapọ̀ kí ó lè dára. Àpérò yìí wà láti ṣe àtúnṣe àti láti mú ìgbèrú àti ìgbélárugẹ bá ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó ní orúkọ àwọn tí wọ́n gba alálejò àti àwọn tí wọ́n ṣe agbátẹrù yìí. A kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí a sì dúpẹ́ lọ́wọ́ yín tí olórí tẹlẹ́mù tó wà nínú gbọ̀ngàn yìí. A ní kí a bẹ̀rẹ̀ fún lọ́jọ́ tòní. A fẹ́ ká dìde fún orin orílẹ̀-èdè wa. Láti kọ orin ọ̀hún, Sandra àti àwọn orchestra rẹ̀ ni ó kọrin fún wa. Ẹ̀dìdẹ ẹ̀yà á. Ṣẹ̀sìn lẹ́wà. Jẹ́ àwọn akọni wa kó má ṣe já sásán. Ká sìn tọkàn tààrà. Láfíà tí ṣọ̀kan. Thank you very much, Sandra. Please may you be seated. All right. Just after the Ẹ jẹ́ ká jókòó. Díẹ̀ lẹ́yìn tí ogun abẹ́lé wá sópin ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti kúrò ní ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní padà wá sí ìpínlẹ̀ Èkó. Ọkùnrin kan ṣoṣo tí ó bá wa ṣe àtúntò ìpínlẹ̀ Èkó lẹ́yìn náà ni orúkọ wọn ni olóògbé Lateef Jákàndé. Kì í ṣe pé wọ́n kàn ṣe ìrànwọ́ láti gbé ìpínlẹ̀ Èkó dé ipò àgbà tí ó wà yìí, ṣùgbọ́n wọ́n tún ṣe ààtò tí wọ́n sì gbé ìgbésẹ̀ lórí ààtò ọ̀hún tó yẹ pé ọpọlọ rẹ̀ òun ni à ń gbádùn báyìí. Ó bani nínú jẹ́ pé láìpẹ́ yìí ni wọ́n papòdà. Kí ẹ jẹ́ ká dìde fún ìgbà díẹ̀ fún Alhaji Lateef Jákàndé. Kí Ọlọ́run kó fi oore jìn Alhaji Lateef Káyọ̀dé Jákàndé. Ẹ ṣé o, kí gbogbo wa jókòó. Ẹ kí yín igbákejì gómìnà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ṣojú fún àti gbogbo àwọn tó wà nínú bí a kí yín o. Àpérò yìí fún ọdún 2021 ó jẹ́ àṣeyọrí. Kì í ṣe torí pé a ní àwọn ọ̀jìnmí àti àwọn alímẹ̀tọ́ àwùjọ tí wọ́n ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn pàtàkì fún wa. Ní àsìkò yìí, ẹ jẹ́ kí n ṣe àfihàn kí n sì dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹ́yìn wa. Ẹ jẹ́ nǹkan dúpẹ́ lọ́wọ́ ilé ìfowópamọ́ tí ó ṣe àtìlẹ́yìn fún wa. Ẹ jẹ́ ká pa àtẹ́wọ́ fún ilé ìfowópamọ́ Zenith
We thank you very much. And let's not forget, n gbọ́dọ̀ gbàgbé some of the sponsors, lára àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún wa ní FMDQ wà Stanbic Stanbic IBTC IBTC pension manager, STD Building Society, STD Denmark, Building Society, and Arab Contractors. Arab Contractor. I'm in August to please applaud them once again. ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. They're not the only ones that have kì í supported ṣe àwọn nìkan ni wọ́n ṣe àtìlẹ́yìn fún àpérò yìí. A ní First Bank, ilé ìfowópamọ́ First Bank, Sterling Bank, ilé ìfowópamọ́ Sterling táwọn náà ṣe àtìlẹ́yìn fún ẹ̀yìngbẹ́tì ní ọdún 2021. ẹ jẹ́ kí a pa àtẹ́wọ́ fún wọn. Metropolitan Construction Company Limited, àjọ Metropolitan Construction wà lára àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn. Chapel Hill, Denham is also here with us. Providence Bank is ilé ìfowópamọ́ Profidos, the GSC GSC Motors, our partners at this year's summit. Unity Bank, ilé ìfowópamọ́ Unity, Fund Pension, Trust Fund Pension, Ford Foundation, Nine Mobile, UBA, UBA, the Tiva Capital Management Limited, àwọn alátìlẹ́yìn fún àpérò Lagos Economic Summit ní àpérò ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó ẹ̀yìngbẹ́tì ti ọdún 2021 rẹ̀. ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. we have our supporters and they include Citibank, Silverbank, Leadway Premium Pension, Global Emerging Pathogens Treatment Consortium, Media and Crusader Sterling also supporting this summit. Another round of applause to them. Your Excellency, distinguished ladies and gentlemen, some safety ọlọ́lá jùlọ àti gbogbo àwọn tá a wà níbí safety moment. fún ti ààbò wa àti ìdáàbòbò wa. This is the safety ẹ jẹ́ ká wo moment. fọ́nrán yìí. Welcome to Ehinbeti Lagos Economic Summit 2021. Here are a few tips to ensure that you stay safe during this summit. This is Senior Hall of Eco Hotels and Towers. It has a capacity of seating 500 guests, but due to COVID-19, it has been reduced to 50 guests for maximum spacing and for your safety. The hall is also equipped with entrances, which also serve as emergency exits in case of emergencies. Please note that adherence to all COVID-19 regulations within and outside this venue is important. Maintain physical distance. Wear your nose mask. Sanitize or wash your hands regularly. No crowding, no hugging, no high fives. Restrooms are situated outside the hall for your convenience. Please ask ushers for direction. Here is the emergency response plan. This venue is equipped with functional fire extinguishers in the unforeseen event of fire. For medical emergencies, first aiders and medical personnel are present to attend to your needs. Please contact them on the first floor. If you hear the sound of an alarm, please note that it is not a fire drill. We implore you to remain calm, gather your belongings, and leave the hall through the shortest route possible to the emergency exits at the back end of the hall. Do not hang around the emergency exits, but proceed to the muster points provided outside this building for head counts. Please ensure you are registered for this event so that nobody is missed out during a head count where necessary. Also, watch out for trailing cables in the course of moving around the venue to avoid slips and trips. For your safety and the safety of the next person, please keep your mask on. This message is brought to you by the Lagos State Safety Commission. The next item will be a bar chart video, and that will be talking to us about the Lagos of our dreams and how to rebuild and actualize having the Lagos that we will dream for. At this point in time, I want to pray for you to please sit back as you enjoy.
rebuild Lagos. Gbegus. Ìjọba mi. Welcome everybody to a relatively short discussion on the whole aspect of rebuilding. To kick off the conversation, I think it would be nice to talk about those who have had a lot of experiences in managing these sort of challenges and bouncing back. And Fred, I would just like to crave your indulgence and get you to start this conversation going and sharing some of the experiences that you have had and you have seen from being out there in New York City. So the topic for today really is to look at the recent crisis and how Lagos can really learn from the New York throughout history. Thank you. New York has successfully reinvented itself to major changes in the global economy. And the story of New York is essentially about reinvention. So here in New York, we have over 600 miles of densely populated coastline. 4 out of our 5 boroughs are located on islands. So as the city becomes increasingly dense, more and more people are moving to the waterfront. So just like Lagos, our waterfront neighborhoods have traditionally been industrial with poor transportation access. So what did we do? What did we do, realizing all of these issues and challenges? Part of our strategy then was to look for a way to move people to our shores and making sure that these neighborhoods are connected to the rest of the city. So in a nutshell, we turned our waterways into a ferry super highway, and New York Ferry was born. I think that ensuring that the unique capabilities that exist in Lagos would need to be harnessed in order to build a city that can cater to the economy. And the way to approach that is by looking at public-private partnerships. This has been a very, very good insight into the things that have made New York very unique. And one of the things that you spoke about, of course, is the issue of the multiplicity of partnerships. Because I noticed when you're talking about partnerships, you are talking also of academia. Because sometimes there's a tendency to just think it's public and private alone. There are so many other type of partnerships that go into making some of these things happen. And I think it's really the extent of those partnerships really goes as far as your imagination can take you. Indeed, as I listen to you, right, what I see is that Lagos, right, is organized along the paths of partnerships. And it's interesting, the point you made. In Lagos, we do not think that all the knowledge, right, that is required to build the city rests in government alone. And so you will see the way we are organized. We have different kind of trust funds, and those are different kinds of partnerships. We have the police trust fund, we have the employment trust fund, which is where Teju sits. We have the Rebuild Lagos Trust Fund, and all of those, right, are combinations of partnerships, right. Ìpínlẹ̀ Èkó gbàgbọ́ nínú àjọṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn a sì ti ń ṣe eléyìí láti ẹ̀yìn wá láti máa ṣe àjọṣepọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó.
ẹ̀yìn gbẹ̀ tí oúnjẹ ní ó jẹ́ kan gbòógì nínú àwọn ìgbésẹ̀ wa tó jẹ́ pé ó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí àjọ ń ṣe àjọṣe papọ̀. Ó sì jẹ́ àpérò kan gbòógì tí ó máa ń mú wa papọ̀. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àjọsọ tí a sì ti rí dájú láti rí pé ìpínlẹ̀ Èkó ń tẹ̀síwájú. Àkóyawọ́ àti ìgbàgbọ́ ó ṣe kókó, ó ṣe pàtàkì. Àwọn èèyàn sì ìfẹ́ máa ń wá ó pé báwo la ṣe lè jọ ṣe àjọṣepọ̀ kí a jọ ṣe àṣeyọrí, kí a jọ ṣe àtúnṣe. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní àwọn ààtò àṣe tí a fi jẹ́ kó yé o pé gbogbo owó tí a bá rí à ń ná dáadáa. Báwo la ṣe lè jẹ́ kí àwọn èèyàn gbàgbọ́ nínú ìṣèjọba lẹ́yìn tí àjàkálẹ̀ àrùn àti àwọn tó ṣẹlẹ̀ tí àwọn endsars tó ṣẹlẹ̀ yìí. Ohun tá a ṣe ni pé a kó owó kan jọ, eléyìí tí ó mú kí àwọn okòwò kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lè padà àwọn okòwò kéékèèké. Owó yìí kì í ṣe owó láti ọ̀dọ̀ ìjọba nìkan, ṣùgbọ́n àwọn iléeṣẹ́ aládàáni náà àwọn náà wọ́n ń dá sí àti àwọn iléeṣẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ṣùgbọ́n a gbé ìgbìmọ̀ kan kalẹ̀, gbogbo wa ní pé kí a jọ ṣiṣẹ́ pọ̀ pé báwo gan la ṣe fẹ́ pín owó yìí àti báwo la ṣe máa mọ̀ pé àwọn owó yìí ń dé àwọn ibi tó yẹ kó dé fún àwọn okòwò yìí. Eléyìí ló mú kí àkóyawọ́ kí ó ṣẹlẹ̀ tí àwọn sì à ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí báwo la ti ń ṣe àti pé báwo gangan ni a ti ṣe àwọn àtò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó wá bí. Dúpẹ́ fún àkókò yín, ẹ ṣé o. Ọlọ́lá jùlọ gbogbo àwọn tí ó wà nínú gbọ̀ngàn yìí kí yín. Eléyìí ṣe àfihàn ìdí tí a fi wà níbí. Ẹ jẹ́ kí a tún ṣe àfihàn àwọn lára àwọn ìdí tí a fi wà bí kí a wo fọ́nrán lórí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. À ń ṣe àwọn eléyìí kí a lè ṣe àfihàn ìdí tí a fi ṣe àpérò àti àpéjọ yìí àti àwọn àlárere tá a ní nípa ìpínlẹ̀ Èkó tuntun. Eléyìí náà wà lára ìdí tí a fẹ́ tún ìpínlẹ̀ Èkó kọ́, ìdí tí a fi gbé àpérò ìkàlẹ̀ gan rèé láti ní ìpínlẹ̀ Èkó tí ó tóbi, tí ó dáa, tí ó sì ṣe bẹ́ẹ̀ tí ó wúlò. Ìgbòkègbodò ọkọ̀, ọ̀rọ̀ omi àti iṣẹ́ òde ò ní fọ́nrán tí a fẹ́ wò báyìí. Being the smallest state, which is about 0.4% of the landmass, attracts a lot of people. So we're currently about 22 million people. We're projected to grow to about 30 million by 2030 and 89 million by 2100. Where are we going to put them? And we have to look for a much more innovative way of moving people from one point to other in Lagos. And that's why we developed a master plan. Which has a vision of developing the multimodal integrated. The word integrated is important. Transport system. Yóò ní ìgbòkègbodò ọkọ̀ eléyìí tí ó dáa tí ó ní oríṣiríṣi ọ̀nà. Àwọn yóò lè máa lo ìrìn àjò lórí omi, wọ́n lè máa lo lójú irin àti lójú òpópónà wa. All over the world you've got traffic. It's about ní gbogbo àgbáńlá ayé ńlá ti rí àwọn súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀, ṣùgbọ́n kí ni àwọn ọ̀nà mìta lè gbà láti máa ṣe ìrìn àjò. Ṣùgbọ́n gbẹ̀ dárúkọ ojú irin, tẹ̀ dárúkọ ojú títì àti ojú omi, eléyìí dá púpọ̀. Èyí tí ó sì dára jù nínú wọn ni ti ọkọ̀ ojú irin. Ẹ bá sì wo àwọn àtò tó wà nílẹ̀ nípa ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ń ṣe méjì lọ́wọ́
ìyẹn ti aláwọ̀ aró àti aláwọ̀ pupa. From àgbàdo to marinas, you know, the first phase is what we're developing as we speak, and that is from àgbàdo all the way to oyinbo. Now, when you think about the numbers that we'll do on a daily basis, it will have a huge impact. Build a new rail system. You are bringing development to that area. Blue line for us is a line that Lagos has been building for a long time, but we mustn't forget that this is the only subnational that has actually been bold enough to build a rail system. And that rail system was àwa nìkan ní ìpínlẹ̀ kan ṣoṣo tí ó ti ṣe ọkọ̀ ojú irin fúnra rẹ̀. The governor has tó sì jẹ́ pé gómìnà rí dájú pé tí wọ́n rí dájú báyìí ni pé ojú ọ̀nà ojú orin ti aláwọ̀ aró yìí kí a ṣe àṣeyọrí rẹ̀ wọ́n sì ti ṣe lè láti ẹ̀yìn wá. wọ́n ní abẹ́ṣèjọba yìí wọ́n rí dájú pé àwọn gbọ́dọ̀ kó owó kalẹ̀ láti rí dájú pé wọ́n ṣe àṣeyọrí rẹ̀. Because we need to. Dígbòkèdégbòdò ọkọ̀ gbọ́dọ̀ jẹ́ tí àwọn èèyàn ó lè tí ò ní pọ̀jù owó rẹ̀ ò ní pọ̀jù fún àwọn ènìyàn láti lè wọkọ̀. Nítorí ẹ̀ la fi gbé àwọn ọkọ̀ bíi BRT sílẹ̀ tó ṣe àyè tí wọ́n máa gbà fún un. A tún ṣe àwọn ìgbòkègbodò lórí ojú omi. Of Lagos is water, and it's amazing that we haven't optimized the capacity of the waterways. Also, we need to, we've talked about the rail, and then we will talk about the connectivity. The downside of water transportation is that it's always been isolated. So the connectivity has always been missing. And so when people get to their final destination, the final terminal, they're always stranded. So they can wait about an hour to about an hour and a half before they connect. And so what you're talking about, so there will be a bus stop, and then the various operators would integrate their timetable in such a way that we would minimize waiting time to about 5 to 10 minutes. It would be fantastic for us, but in tying all of this together, as you know, we're doing this single travel card for the whole of Lagos. So when we speak about integration, there is all of the things that make it cohesive and functional. And one of it is being able to use one singular card to travel on all these modes that you described. So the carry card will be a card that you can use on any mode of transportation. We're rolling it out on the regulated a sì ń gbé jáde lórí àwọn ọkọ̀ wa tí ó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí a sì lò lórí orí àwọn ojú orin tí a bá ti bẹ̀rẹ̀ sí lò a sì lò lórí àwọn omi yìí náà ní oṣù kẹrin ọjọ́ kẹrin oṣù kẹrin òun la fẹ́ bẹ̀rẹ̀ sí lò ti ọkọ̀ ojú omi. By midway of this year, we will begin to see. Nígbà tá a bá fi dé àárín ọdún yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ àyípadà nípa ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ àwò báwo la ṣe lè mú àwọn iléeṣẹ́ aládàáni wọlé sí inú ilé ìta ń ṣe yìí torí pé ìjọba nìkan ò lè dá ṣe. Báwo ni iṣẹ́ ìdílé àjọṣepọ̀ pẹ̀lú ìjọba? A ṣetán fún ìrànwọ́ àti àjọṣepọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé bóyá àṣetán láti ṣe àwọn nǹkan wọ̀nyí. Gómìnà ti gbé ìgbésẹ̀ láti rí dájú pé a rí owó láti parí ti ojú orin ti aláwọ̀ aró yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ó ti ṣetán láti ṣe àṣeyọrí nípa ti ọkọ̀ ojú orin yìí láti ṣe yìí. Àti jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olókoòwò kí wọ́n gbàgbọ́ nínú wa a sì ń ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni yìí. A ní àwọn iléeṣẹ́ mẹ́rin báyìí tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ Èkó bá ti ń sọ̀rọ̀ yìí ó sì yẹ pé wọ́n ṣe tán láti rí dájú pé àwọn náà gbé àwọn ọkọ̀ wọn wá. Nígbà tí ó bá fi di abala kejì ọdún yìí a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ́ọ̀sì tí yóò mọ̀ ṣiṣẹ́ tí wọ́n mọ̀ ṣẹ́ ní ìpínlẹ̀ Èkó a ní bí àwọn ọkọ̀ tí ń lọ síbi 700 báyìí nígbà tí ó bá fi di òpin ọdún yìí a fi àfojúsùn bí 1,000. Inú mi dùn láti wà lára àwọn tí a jọ ń ṣe àtúnṣe àti àtúntò ìpínlẹ̀ Èkó yìí a sì dúpẹ́ lọ́wọ́ agbóṣùbà sàdánkátà fún ìjọba ìpínlẹ̀ Èkó fún àwọn akitiyan wọn yìí. The economy becomes more competitive, and then we can compete with other economies like
London, pẹ̀lú eléyìí tí wọ́n ń ṣe yìí a ó bẹ̀rẹ̀ sí ní máa figagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè lágbàáyé àtàwọn ìlú tó ti dàgbà bíi ìlú London, Barcelona àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Absolutely. Thank you very much. Ẹ ṣé mo dúpẹ́. The framework of development consists of several issues, and to help us crystallize the issues that have been discussed over the past few days is a legal mind, an evident legal mind. Láti ṣe àfọ̀mọ́ sí gbogbo ohun tí a ti ń sọ láti ọjọ́ yìí wá, a ó pe ọ̀jìnmí agbẹjọ́rò kan tí ó ń sọ̀rọ̀ nípa pé ọ̀rọ̀ ìka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó ó lè àtúntò ó lè ṣẹlẹ̀ láti ibẹ̀. Ẹ jẹ́ kí n pe Yemi Candid Johnson SAN láti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Mo kí gbogbo èèyàn kú àsán, orúkọ mi ni Yemi Candid Johnson. Mo sọ̀rọ̀ lórí àtiró àwọn àtò ìjọba àti ẹ̀ka ètò ìjọba lágbára. Ẹ jẹ́ kí n kí gbogbo àwọn èèyàn yìí. A ní àjọsọpọ̀ kan tí tó jẹ́ kọmíṣánná fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe àkóso rẹ̀ tí a sì sọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀ tí lára wọn a sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ eléyìí tí ó dá lórí àwọn ìpèníjà tí ìṣèjọba ìpínlẹ̀ Èkó tí ó ń kojú. Lára àwọn tí a rí ní àkóyawọ́ àti máa ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn àti àjọṣepọ̀ láàrin àwọn tí a ń ṣèjọba lórí àtàwọn tó ń ṣèjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara àwọn ojútùú tá a wá sí ó nìyí. Alákọ̀ọ́kọ́ wọ́n pé kí ètò ààbò kó dúró, kí òfin àti ọrọ̀ ajé kí wọ́n jọ wà ní ìbámu, kí àwọn èèyàn kí wọ́n dá àwọn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní sílẹ̀ fún àwọn èèyàn láti dá okòwò. Ní abala kejì, a sọ̀rọ̀ nípa ètò ààbò, òfin, àwọn òfin tá a gbọ́dọ̀ gbé kalẹ̀ láti rí dájú pé ètò ọrọ̀ ajé ó ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Èkó. Ní abala kẹta, a sọ̀rọ̀ nípa ọ́fíìsì àwọn aráàlú tí ń sọ̀rọ̀ nípa àti máa ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn aráàlú àti àwọn ọ̀nà tá a lè wọ́ ojútùú sí irú àwọn nǹkan báyìí. Èyí tó kányìn òun ni à ń sọ̀rọ̀ nípa àkóyawọ́ láti ọ̀dọ̀ ìjọba àti àwọn ìwà àjẹbánu, bá a ṣe lè wá ojútùú sí ìwà àjẹbánu. Àwọn tó jẹ́ pàápàá bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ètò ààbò láti ṣe àkójá gbogbo rẹ̀. Ní àwọn iṣẹ́ ìjọba ó jẹ́ mẹ́ta láti rí dájú pé wọ́n mú ìlú kó wà ní ètò ààbò tó dáa, kí àwọn èèyàn sì máa ṣe àjọṣepọ̀, kí àwọn èèyàn máa dùn sí ìjọba. Ìjọba gbọ́dọ̀ rí dájú pé ààbò wà fún àwọn tí wọ́n ṣe ìjọba lé lórí láti gbàdégbà. A gbọ́dọ̀ rí dájú pé a mú ilé ìṣinṣin torí pé ó jẹ́ ọ̀kan gbòógì nínú tí ìjọba gbọ́dọ̀ ṣe. A rí dájú pé ìjọba ò lè ṣe gbogbo nǹkan tán, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣe eléyìí pẹ̀lú inú dídùn àti ìwúrí. Bí a ṣe ń gbìyànjú láti ṣe àtúntò ìpínlẹ̀ Èkó àti àwọn ọmọ ayédàrún, ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ni yóò wà, ṣùgbọ́n ohun tó ṣe kókó ni pé kí a ṣe àtúntò àti àgbédìde àwọn ọmọ ayédàrún ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n a gbọ́dọ̀ rí dájú pé àwọn èèyàn ní ìgbàgbọ́ nínú ìjọba láti ìgbàdégbà. Ẹ ṣé o, mo dúpẹ́.
a ṣe ń gbìyànjú láti ṣe àlàyé àwọn tá a ti ń ṣe láti bí ọjọ́ méjì sẹ́yìn láti ṣe àkópọ̀ gbogbo ohun tí a ti rò àti àwọn tí a ti jọ sọ. A ó pè ẹ tó wà ní ìgbọ́nú àkóso ti ìkànsíra ẹni lórí kí wọ́n wá sọ̀rọ̀ lórí ohun tí àtijọ́ sọ láti gbà yìí wá. Ìyẹn ọ̀jọ̀gbọ́n Yínká David West. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ó kí gbogbo èèyàn kú àsán. Àwọn nǹkan gbòógì tí a sọ nípa mímọ́ mú ọ̀túngbà ọ̀tún bá ọrọ̀ ajé wa tá a sọ ní ọjọ́rú ọjọ́ kẹtàlélógún nínú oṣù kejì ọdún 2021. A sọ nípa kárí dájú pé à ń ṣe gbogbo nǹkan ní bó ti tọ́ àti bó ti yẹ ní ìpínlẹ̀ Èkó, kí a lo agbára ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀rọ ayélujára láti ṣe ààtò ìpínlẹ̀ Èkó. Kí a rí dájú pé a jẹ́ kí gbogbo èèyàn àti ìjọba kí wọ́n mọ àwọn ohun tí wọ́n gbọ́dọ̀ máa ṣe láti gbàdégbà. Kí a rí dájú pé àwọn èèyàn gbàgbọ́ nínú ìjọba. Kí a sì rí dájú pé à ń ṣe àṣeyọrí nínú àwọn iṣẹ́ àkànṣe iṣẹ́ tí ìjọba bá ń ṣe. Eléyìí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n wá ṣe àjọṣepọ̀ pẹ̀lú ìjọba láti gbàdégbà. A gbọ́dọ̀ rí dájú pé a ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn amáyédẹrùn fún àwọn èèyàn. Kí a sì rí dájú pé à ń sọ̀rọ̀ pọ̀ láti gbàdégbà lórí èyí. Àwọn àpẹẹrẹ tí a mú wá ní ilé iṣẹ́ àṣeyọrí lórí Yabacon Valley. Ara àwọn tí wọ́n mú kí ọrọ̀ ajé kó dàgbàsókè rèé àjọṣepọ̀ ẹ̀rọ ayélujára tó dáa, kí àwọn ará Èkó kí wọ́n ní ààyè láti máa lo ẹ̀rọ ayélujára. Àwọn tá a tún lè ṣe ni ká rí dájú pé à ń bá àwọn èèyàn sọ̀rọ̀ láwọn agbègbè wa. Ẹ̀bùn àti àwọn tá a mọ̀ ṣe ó ṣe kókó láti rí dájú pé a ti bọ́ inú ẹ̀ka ètò ẹ̀kọ́ wa. Ẹ̀kẹta, behavioral service techniques to stimulate impulses that drive change. Digital experiences can further improve with omnichannel approaches to service delivery. Àwọn ìrírí orí ẹ̀rọ ayélujára a lè lò wọ́n láti rí dájú pé a mú ọrọ̀ ajé wa kó tẹ̀síwájú sí. Ẹlẹ́ẹ̀kẹrin, ìṣèjọba. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba ní ti ìgbàlódé, eléyìí tí yóò mú kí àwọn aráàlú kí wọ́n gbàgbọ́ nínú ìjọba. A sì gbọ́dọ̀ máa ṣe é ní àwọn ọ̀nà gbòógì tí ó dáa láti jẹ́ kí àwọn aráàlú gbàgbọ́ nínú wa. Ní àkótán, àtúntò yìí ó ti yẹ kí a ṣe láti ìgbàdégbà. A sì gbọ́dọ̀ rí dájú pé a ṣe ní àkókò yìí tí a gbé ìgbésẹ̀ yìí.
ẹ ṣé mo dúpẹ́. Next, we're going virtual, and standing by is Benson Uwenu, and it's the roadmap to shared prosperity and ensuring inclusive human capital development. Please, if you're ready, let's connect with Benson Uwenu. Léyìí tá a fẹ́ ṣe báyìí ní láti lọ sí orí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti máa sọ àwọn àkótán tí a sọ. We'd like to let our guests know that we have a photo op that will be taking place immediately after the whole event, and we would like to have you documented as having attended this. So we're asking you to stay behind for that very impactful. Deputy Governor would like to have the pictures with you. Then we have the roadmap to shared prosperity, ensuring inclusive human capital development. In the absence of that, while we're waiting for that to complete, can we have another fireside? Being the smallest state, which is about 0.4% of the landmass, attracts a lot of people. So we're currently about 22 million people. That's right. So good afternoon, sir. Hope your day has been good. I think there is. Mo kí yín káàbọ̀ sí ìjókòó yìí, ọ̀pọ̀lọpọ̀ ńlá ní láti jọ sọ. Mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni a ní láti sọ. Pàápàá ní ìṣèjọba yìí, a ní olórí tí wọ́n ṣetán láti ṣiṣẹ́. Ẹ bá sì wo àwọn tí wọ́n ti ṣe lórí ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀rọ ayélujára, kò tí ì sí irú ẹ̀ rí. Ìjọba yìí ó ṣetán láti rí dájú pé ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀rọ ayélujára yìí ó wà níwájú, ó léwájú nínú gbogbo tí wọ́n bá ń ṣe. Ẹ bá wo àwọn ààtò àti àwọn tí wọ́n gbé kalẹ̀. Ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀rọ ayélujára ó jẹ́ òpó kejì. Wọ́n tẹ́ bá wo gbogbo àwọn tó gbé dání yìí, ẹ̀rọ ayélujára yìí gangan òun ló jẹ́ ọ̀pá kú tàlẹ̀. Ó sì jẹ́ kó yé wa bí ìṣèjọba yìí bí wọ́n ṣe gbàgbọ́ tó nínú ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀rọ ayélujára yìí. A sì ń rí bí wọ́n ti ń gbé ìgbésẹ̀ yìí sí, a sì gbàgbọ́ pé wọ́n mọ̀ tẹ̀síwájú lórí rẹ̀. The role of technology cannot be understated. Mo gbàgbọ́ pé tí ọ̀rọ̀ ti ìmọ̀ ẹ̀rọ yìí àti ẹ̀rọ ayélujára yìí a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Wọ́n tẹ́ bá wo ètò ìṣúná ọdún 2021. Ètò ìṣúná yìí ó mú kí ooru gọ́gọ́ sí láti ìgbà dégbà. A sì rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdókòwò ló wáyé lórí ọ̀rọ̀ ti ìmọ̀ ẹ̀rọ yìí.
reinvestment in physical infrastructure to enable different technological outcomes. I think it's without a doubt one of the strong points this administration àwọn àṣeyọrí nípa ètò is ẹ̀kọ́ trying to make ètò ìlera in yìí the entire ní ìpínlẹ̀ Èkó Lagos ecosystem. ó fi hàn I pé must say àwọn that tí the ìjọba government ìpínlẹ̀ Èkó ń ṣe is actively enabling ó dá ní ìpàṣẹ ti environment ọ̀rọ̀ for ìmọ̀ ẹ̀rọ. technology players to play a greater role in the development of Lagos. I know we're doing a lot in research. a ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí within the state government. tó sì yẹ pé kò ṣẹlẹ̀ rí. Details of the activities that we're doing in that area. ẹ fún wa ní àwọn ohun tí ẹ ń ṣe láàrin àwọn ìgbàna yìí. ó sì wú mi lórí láti jẹ́ ẹ̀kọ́ yẹ mọ̀ pé ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ ìṣèwádìí ọ̀tun tí kò sí ìṣirò rẹ̀ ní orílẹ̀-èdè yìí. lára àwọn tá a ṣe nígbà tá a dé ìjọba ó ní pé ká rí i pé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwádìí ìjìnlẹ̀ a ṣe àgbéǹde bá wọ́n sì ń ṣe ìwádìí nípa ọ̀rọ̀ ìmọ̀ sáyẹ́ǹsì ní ìpínlẹ̀ Èkó. a ní ìgbàgbọ́ pé ìmọ̀wádìí ìjìnlẹ̀ ó mú kí àwọn nǹkan ọ̀tun kí ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti di ìlú tí a fẹ́ tí ó dáa tí ó sì dágájíá tó tó gbàgbá sùn lọ́yẹ́. a rí i pé a nílò àwọn ìmọ̀wádìí ìjìnlẹ̀ yìí. lára tí a kọ́kọ́ ṣe ni pé lára nǹkan tá a gómìnà kan ṣe ni pé láti rí i dájú pé àjọ yìí wọ́n fún wọn ní owó láti ṣe ọ̀pọ̀lọpọ̀ wádìí nínú àwọn oríṣiríṣi iṣẹ́ àti láti máa ṣe àwọn nǹkan ọ̀tun ní ìpínlẹ̀ Èkó. lónìí báyìí ìpínlẹ̀ Èkó wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ìjìnlẹ̀ bíi 20 ní àwọn ilé ẹ̀kọ́ káàkiri ní ìpínlẹ̀ Èkó. wọ́n sì tún ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n ti ṣe ìrọ̀lágbára fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ní ìpínlẹ̀ Èkó. nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí ìjìnlẹ̀ yìí à ń ṣe àmójútó wọn. Patents signify that there is an invention, there is an innovation. pé a fẹ́ rí dájú pé wọ́n lè de orúkọ wọn mọ́ láti ìgbàdégbà torí pé dídé orúkọ wọn mọ́ ó ní yóò jẹ́ ká mọ̀ pé wọ́n ti ṣe ìmọ̀wádìí ìjìnlẹ̀ kan. The government funded the research. ìjọba ló ṣe ìnáwó lórí ìwádìí ìjìnlẹ̀ yìí a sì ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣeyọrí kọ̀ọ̀kan pàápàá níbi ọ̀rọ̀ iṣẹ́ àti àwọn nǹkan ọ̀tun. ṣé ẹ lè bá wa sọ̀rọ̀ lórí èyí? inú mi dùn pé ẹ mẹ́nu bà èyí torí lórí àwọn tí ìjọba ṣe yìí àwọn ìnáwó àti àwọn nǹkan ọ̀gbọ̀n tó tá a mú báyìí ó kéré tán ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ bíi 25 òun ni a dá sílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní náwó lórí ìmọ̀ ẹ̀rọ ìkẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ẹ̀rọ nínú àwọn iléèwé gíga. ìkan tó ṣe gbòógì nínú àwọn èsì tá a rí òun ni àjọṣepọ̀ kan pẹ̀lú iléèwé fáfitì ìpínlẹ̀ Èkó tí àjọ náwó lórí ventilator ìyẹn ni ẹ̀rọ tí wọ́n fi máa ń mí. eléyìí tí ẹ̀rọ tán fi máa ń mí yìí a ṣe láti rí dájú pé ó wúlò láti lò fún àwọn ará ìpínlẹ̀ Èkó tó sì yẹ pé ó lè wúlò fún ẹnikẹ́ni. Intervening and funding ventilator research. a náwó lórí pé kí wọ́n máa ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀rọ tó máa ń mú ní mí dáadáa tó sì jẹ́ pé a ṣe àṣeyọrí lórí rẹ̀. ní báyìí a ti ń gbé ìgbésẹ̀ láti rí dájú pé a dé orúkọ wa mọ̀ a ti kọ̀wé sí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìdí orúkọ ẹni mọ́ ní tá a bá ṣe. It stands as a very unique innovation that was built in Lagos. This is one of the outcomes that LASRIC has seen over the past 1 year. lára àwọn àṣeyọrí wa rèé láti ibi ọdún díẹ̀.
bigger agenda, which is the smart city agenda. Eléyìí wà lára àwọn àfojúsùn ìpínlẹ̀ Èkó láti ṣe ìlú kan tó jẹ́ pé yóò dára yóò sì dángájíá láàárín àwọn ìpínlẹ̀ Are there Èkó. certain initiatives you want to bring out in relation to the smart city? As you see, the Governor Babajide Sanwo-Olu is very committed. Gómìnà Babajide Sanwo-Olu wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun kan láti rí dájú pé ìgbáyégbádùn wà fún àwọn èèyàn ìpínlẹ̀ Èkó. Lára rẹ̀ ni pé wọ́n ń lo ìmọ̀ ẹ̀rọ yìí. If you look around you today, tẹ́ bá wo káàkiri, you cannot but see the rainbow of ducks. Ẹ rí òṣùmàrè iṣẹ́ oríṣiríṣi tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó láti rí dájú pé wọ́n ṣe àǹfààní fún àwọn èèyàn. Internet access Ó fi jẹ́ pé ìmọ̀ ẹ̀rọ ayélujára yóò wà káàkiri ìpínlẹ̀ Èkó. Now, we started with 3,000 kilometers of A bẹ̀rẹ̀ pẹ̀lú last year. àwọn okùn And we're tí going to continue to build on that. ó lọ bí ọ̀nà ẹgbẹ̀rún mẹ́ta. A sì tún fẹ́ tẹ̀síwájú eléyìí tí yóò mú kí àwọn èèyàn kí wọ́n lè máa lò ní ìpínlẹ̀ ní òru àti ìbú ìpínlẹ̀ We're Èkó. going to reach schools. A lọ sí àwọn iléèwé náà, àwọn inú We're ọjà, going to reach public institutions. a lọ sí àwọn iléeṣẹ́ ìjọba, And most importantly, we're going to reach private àti industry. pé a tẹ̀ tún dé àwọn iléeṣẹ́ aládàáni náà. We have to make sure Torí we pé provide a that gbọ́dọ̀ rí dájú enabling pé environment. a gbọ́dọ̀ ṣe n tó tọ́ àti n tó yẹ. We're putting the trunks, but there's going to be huge opportunities within the last mile. It's going to spur a large amount of businesses. The smart city Eléyìí yóò fà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn okòwò kí ó bẹ̀rẹ̀ sí ní gbèrú sí kán sì mọ̀ dìde ní ìpínlẹ̀ Èkó. Eléyìí ó ní àwọn àǹfààní fún ọrọ̀ ajé tí a bá sì ṣe irú àwọn nǹkan tí ó ní ìtumọ̀ báyìí. And you look at the elements of that project. Àti àwọn tó ṣe kókó nípa iṣẹ́ yìí. Rainbow-like ducks that you mentioned. What this is doing is really Ntẹ́lẹ̀ ṣe fún wa ni pé ó ń sọ àwọn àǹfààní yìí di tẹrú tọmọ yóò lè máa lò. One of the significant overheads Lára àwọn ohun tó ṣe gbòógì rẹ̀ ni pé àwọn yóò lè máa bára wọn sọ̀rọ̀ láti ìgbàdégbà. Eléyìí sì jẹ́ àwọn amáyédẹrùn fún ìbáraẹnisọ̀rọ̀. Investing, that front loading that cost enables players to reduce their cost of deployment and allows even smaller players to also compete in that market. What that does is that it increases competition, the better price for the consumers, and there is more activity within that space. So economically, it's a very, very important project. One of the initiatives that we Lára àwọn tí a rò pé yóò ṣe àtìlẹ́yìn fún ìlú ọ̀tun tí a fẹ́ yìí ó ní láti rí dájú pé a ṣe àwọn àkànṣiṣẹ́ tí yóò mú kí àwọn èèyàn máa lè ṣe àwọn tí ó wúlò fún orí ẹ̀rọ ayélujára tí wọ́n lè máa ṣe wá ojútùú sí àwọn tí ń ṣẹlẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ àti ìpèníjà káàkiri ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n a lè lo àwọn ìmọ̀wádìí ìjìnlẹ̀ àti làákàyè ọgbọ́n wọn fún àwọn ọ̀dọ́ wa àti àwọn tí wọ́n ń ṣe àwọn ìwádìí ìjìnlẹ̀ láti wá ojútùú sí àwọn ìṣòro yìí. A jẹ́ pé Èkó tí à ń wò pé kí ó dángájíá yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú ló ní tí a sì gbọ́dọ̀ gbé wá ojútùú sí àwọn ìyapa tí ó wà nínú rẹ̀ yìí. I know you have more to say about Wọ́n pè ní ọ̀pọ̀lọpọ̀ láti sọ nípa àwọn àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńlá. Thanks for that. One of Mo dúpẹ́. in fact, just a couple of weeks ago, Bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, à ń sọ àsọyépọ̀ pẹ̀lú GitHub, iléeṣẹ́ GitHub. open source repository company that was, of course, acquired by Microsoft. And we've been in talks with a number of other stakeholders. A sì ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá mi sọ̀rọ̀ nínú Microsoft àti Google àti Oracle. Projected to grow. Industry partners that are ready and willing to be able to. Àwọn iléeṣẹ́ yìí sì ṣetán láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú wa láti mú kí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ wa kó tẹ̀síwájú. Àwọn iléeṣẹ́ aládàáni yìí náà àjíjọ sọ̀rọ̀ pọ̀ bíi Microsoft ń pé kí a jọ ṣe
àṣepọ̀ lórí ọ̀rọ̀ yìí láti mú kí ọrọ̀ ajé kó gbèrú sí nípa ti ìmọ̀ ẹ̀rọ yìí. ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àjọṣepọ̀ yìí ń ló ṣe kókó ó sì ṣe pàtàkì láti rí pé a wá ojútùú sí àwọn tí a fẹ́ kí ó ní ojútùú ní ìpínlẹ̀ Èkó. mo gbàgbọ́ pé àwọn èèyàn ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní máa rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó wà níbẹ̀ láìpẹ́ yìí àti ní àwọn ìpìlẹ̀. So the next phase is to really look at the. ohun tó kù fún wa ní láti pé báwo gangan la ṣe bẹ̀rẹ̀ sí ní lò. a gbọ́dọ̀ wò ó pé báwo ni a ṣe bẹ̀rẹ̀ sí ní lò. eléyìí gan ni yóò fà kí a lè máa ṣe àwọn tó tọ́ àti tó yẹ tí ó sì máa jẹ́ kí a lè ṣe iṣẹ́ àṣeyọrí fún ìpínlẹ̀ wa. Look at the population, over 22 million. bá wo èèyàn tó wà ní ìpínlẹ̀ Èkó ó lé ní mílíọ̀nù 22. a lè máa ṣe ohun gbogbo báyìí tí ń ṣe látẹ̀yìnwá. a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ọ̀tún. ìyẹn ni pé kí a lo agbára ìmọ̀ ẹ̀rọ. Yeah, thank you very much. Can you hear me? Okay, thank you, my big brother Ali Baba, and thank you to everyone for joining the session. Congratulations to Lagos State on a very successful summit. It's been very insightful. Thanks to all the speakers. So for our session, the pillar nǹkan tó ṣe gbòógì tí a sọ ó ní àwọn ọ̀nà tí a lè fi mú kí gbogbo èèyàn kí wọ́n ṣe àṣeyọrí kí wọ́n sì ṣòwò jèrè. lára tí a sọ láti bẹ̀ ni pé a gbọ́dọ̀ mú àgbédè bá àwọn èèyàn kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní olówó. láti ṣe yìí a gbọ́dọ̀ máa ṣe àjọṣepọ̀ nípa ètò ẹ̀kọ́ léyìí tí yóò mú kí ìdàgbàsókè kó wà fún ìpínlẹ̀ Èkó. a sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìwádìí ìjìnlẹ̀ tí báńkì àgbáyé ṣe ní ọdún 2019. pé àfi tí a bá rú àwọn èèyàn lágbára àwọn orílẹ̀-èdè ò lè ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ ajé wọn. For the more highly skilled opportunities in the workplace that will help the state to be competitive and to achieve its target. In terms of the plenaries, we had a breakout session which focused on the roadmap to shared prosperity. The chairman of the session was His Royal Highness Malam Sanusi Lamido. Also the moderator was Ms. Yosola Akimbi, who is a Nigerian HCD CWG. We had about 4 discussants, Mr. Chukwuemeka Wajoba, the Minister of State for Education, Mr. Abubakar Suleiman, who is the CEO of Sterling Bank, Professor Akin Abayomi, who is the Lagos State Commissioner for Health, as well as Mrs. Polashade Omobola Adefisayo, who is the Commissioner for Education in Lagos State. The synopsis in terms of the objective was really to reflect on how the roadmap to shared prosperity can be explored and how we can also further invest in human capital development in Lagos State. a sọ̀rọ̀ nípa bó la ṣe ró àwọn èèyàn lágbára ní ìpínlẹ̀ Èkó lákòótán ohun tí a jọ sọ níbi ọ̀rọ̀ ní. One thing that was clear was that alákọ̀ọ́kọ́ ò ní pé àwọn oúnjẹ tó ṣara lóore ó ṣe kókó fún àwọn ọmọ wa. a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí àwọn oúnjẹ aṣara lóore fún àwọn ọmọ yìí ní kékeré. ẹlẹ́ẹ̀kejì ni pé kí ká dín ọmọ bíbí kù kí a sì wá ọ̀nà láti rí dájú pé a ṣe eléyìí ká ṣe òfin tí yóò mọ̀ sọ̀rọ̀ lórí iye ọmọ tí àwọn èèyàn gbọ́dọ̀ mọ bí ní àwùjọ wa
torí pé àwọn ọmọ tá a bá bí wọ́n ní ipa tí wọ́n kó lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ọrọ̀ ajé wa. One key issue was lára rẹ̀ tún ni in the education sector. ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wa láti máa ṣe àmójútó fún ètò ẹ̀kọ́ wa ó pé ètò ẹ̀kọ́ wa a gbọ́dọ̀ ṣe àtòfún tí yóò ní ṣe pẹ̀lú ìbámu pẹ̀lú ohun tí ó wà tí àwọn èèyàn ń ṣe lágbàáyé. A gbọ́dọ̀ náwó lórí ètò ẹ̀kọ́ pé kì í ṣe owó pé àkànná dànù lásán ṣùgbọ́n owó tó ṣe gbòógì láti ná fún ọjọ́ iwájú àti ìdàgbàsókè ọrọ̀ ajé. Human capital to human infrastructure, because in the future, the infrastructure that we require to develop Lagos State is human beings, and people make things happen. Also, was the awareness should be created that every parent is a teacher, and we need to start from a gbọ́dọ̀ rí pé gbogbo òbí gbọ́dọ̀ jẹ́ olùkọ́ kí a sì mọ̀ kọ́ ọmọ wa láti ilé torí pé ilé ń ní àti kẹ́sọ̀rọ̀ òde. More aware and more inclusive in society. Child education is a profitable investment. Ká máa kọ́ ọmọ ní ẹ̀kọ́ tó yè kooro ó jẹ́ okòwò ńlá tí a gbọ́dọ̀ náwó lé lórí kí a sì gbájúmọ́ ilé yìí dáadáa. Lára tá a sọ ni ó pé ìjọba wọ́n gbọ́dọ̀ rí dájú pé wọ́n náwó lórí ètò ẹ̀kọ́ pé kí ó má jẹ́ pé iléeṣẹ́ aládàáni nìkan ni yóò máa ṣe èyí ṣùgbọ́n kí wọ́n ṣe àtò tó tọ́ kí wọ́n sì ṣe àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ aládàáni àti iléeṣẹ́ ìjọba láti náwó lórí ètò ẹ̀kọ́. Kí wọ́n sì ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ dáadáa kí àwọn náà wà lára àjọsọ yìí. Eléyìí tá a sọ láti rí dájú pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe àṣeyọrí rèé. Which was shared by Professor Akin Abayomi, the Commissioner for Health, and was moderated Ọ̀jọ̀gbọ́n Akin Abayomi, Commissioner fún ètò ìlera, àwọn náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ìlera. Àti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ bíi mẹ́jọ nínú ọ̀rọ̀ ohun tí ó sì jẹ́ àkòrí tá a sọ lákòótán ó ní pé kí a rí pé ètò ìlera ó tẹ̀síwájú kí owó tá a ná lórí ètò ìlera kí ó pọ̀ sí ká sì rí pé àwọn ọ̀pọ̀ tí wọ́n ń ṣe ètò ìlera àwọn fún wọn ní àwọn amáyédẹrùn tí ó yẹ kí wọ́n lè tọ́jú àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkó. A sọ nípa ètò ìlera adójútòfò. A sọ nípa ọ̀rọ̀ adójútòfò fún ètò ìlera ní ìpínlẹ̀ Èkó kí a sì máa náwó lórí àwọn àti mú ètò ìlera àwọn èèyàn yìí kó máa tẹ̀síwájú. Ètò ìlera alákọ̀ọ́bẹ̀rẹ̀ kí a mójútó torí pé òní ìbẹ̀rẹ̀ ti ètò ìlera àti àwọn òfin nípa àwọn àtúntò tá a nílò níbi ètò ìlera ní ìpínlẹ̀ Èkó. A nílò àwọn òfin tuntun nípa ètò ìlera tí yóò mú kí ètò ìlera wa kí ó kó rú gọ́gọ́ sí ní ìpínlẹ̀ Èkó. Lára àwọn tá a tún sọ ò ní kí a máa rí pé à ń ṣe gbogbo déédéé ní àárín gbogbo èèyàn. Ipa tí ọ̀dọ́ àti obìnrin gbọ́dọ̀ kó. And poverty allegation. That session was moderated by Mrs. Thelma Ikio, Managing Director, SME Nigeria. We had various panel discussants. It was quite a well-attended session with about 45 people attending, both virtually and physically. The key resolutions was there was need for equality. Lára wọn tá a jọ sọ ni pé a gbọ́dọ̀ máa ṣe déédéé fún gbogbo èèyàn. Pé kì í ṣe nípa ọkùnrin àbóbìnrin nìkan, ó gbọ́dọ̀ jẹ́ fún gbogbo èèyàn pátápátá. Ó pé gbogbo ohun tí a ní láti ṣe láti rí pé gbogbo èèyàn pátápátá òun ló ní ipa tiwọn tí wọ́n ń kó. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ máa kọ́ ilé fún àwọn èèyàn. A gbọ́dọ̀ máa ró àwọn èèyàn lágbára. Ká máa gbé àwọn ọ̀dọ́ wa lárugẹ, ká máa ró wọn lárugẹ. Ká rí pé à ń mú ìgbáyé gbádùn fún àwọn èèyàn. Kí a máa rí pé àwọn ọ̀dọ́ wa wọ́n kó ipa nínú ìṣèjọba. Ká sì rí pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ṣiṣẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ fífètò sọ́mọ bíbí. So those were some of the key recommendations that came from the session. The third subsession was reimagining education, learning, unlearning, and relearning. Ẹ̀kọ́ àti tuntun ẹ̀kọ́ kọ́ àti kọ́ ẹ̀kọ́ láti gbàdégbà. Kọmíṣánná fún ètò ọ̀rọ̀ obìnrin àti mímú iṣẹ́ òtòṣì kúrò láwùjọ àwọn ni wọ́n ṣíwájú níbi èyí tí wọ́n sì sọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀. Olatunji, the managing director of the Education Partnership Center, TEB, was the
moderator of the session, and we had various discussants. The key resolutions from that session was that there was need for us to focus on the current curriculum in Lagos State, to look at the wọ́n ní a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó báyìí pàápàá jùlọ àwọn tí wọ́n ń kọ́ àwọn ọmọ ní ìpínlẹ̀ Èkó bẹ́ẹ̀ ni pé ká sọ̀rọ̀ lórí àwọn bí wọ́n ṣe ń kọ́ àwọn ọmọ ní ìpínlẹ̀ Èkó látìgbàdégbà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ṣe pẹ̀lú mímọ̀ kọ́ àwọn ọmọ ní àwọn iṣẹ́ lóríṣiríṣi àti mímọ̀ mú àwọn ìgbà ọ̀tun bá ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó. Discussions that happened in that session. Also, there was need for us to rethink our secondary education to make it a terminal exit, with university education being optional. And so therefore, it means that people must have options in the educational system. The teachers also need to be around kí a ṣe àgbéyẹ̀wò sí àwọn olùkọ́ nípa tí wọ́n kọ́ àwọn ọmọ kí a sì rí dájú pé kí àwọn olùkọ́ yìí à ń ṣe ìrónilágbára fún wọn kí wọ́n lè kọ́ àwọn ọmọ láti ìgbàdégbà. Ó máa jẹ́ àpẹẹrẹ fún àwọn ọmọ, ó jẹ́ èyí tó ṣe kókó fún àwọn ọmọ yìí láti rí dájú pé àwọn náà yóò mọ̀ wá àyípadà ọ̀kùtùn. Career development and skills acquisition was also a key area which we think the Ministry of Education should pay attention to, ensuring that mímú ìgbòrò bá ọ̀rọ̀ iṣẹ́ tí kálukú bá fẹ́ ṣe ó ṣe kókó ó ṣe pàtàkì ní tá a gbọ́dọ̀ mójútó ní iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ a sì gbọ́dọ̀ máa ṣe ìrónilágbára fún àwọn èèyàn ní agbègbè wa láti ìgbọ̀nà yìí. Tó jẹ́ àkótán rẹ̀ ni pé láti dájú pé àwọn ọ̀dọ́ wa àwọn náà wọ́n ní ipa tiwọn nípa tí wọ́n ń kó nípa nínú ọrọ̀ ajé wa. And I think in finality, what came out of the session on reimagining education was that the state needs to encourage public-private partnerships in education and also focus on vocational programs. Lákòótán lórí ọ̀rọ̀ yìí ni pé a rí pé ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni ní ìpínlẹ̀ Èkó láti rí pé ètò ẹ̀kọ́ ó tẹ̀síwájú. Eléyìí tó kẹ́yìn inú rẹ̀. Generation of leaders, and that session was moderated by T. Jumola Abiswe, the Executive Secretary of the Lagos State Employment Trust Fund, and then it had panel discussants as listed. The key outcomes or resolutions of the session was that there was need for us to aggregate information on training, both locally and internationally. There was need to review and harmonize the educational curriculum to ensure there's consistency. There was need to rewire the hiring system to de-emphasize certificates and embrace skills. A sọ̀rọ̀ nípa àti ọ̀nà àti dáṣẹ́ sílẹ̀, a sọ̀rọ̀ nípa ọ̀nà tí a lè gbà láti rí dájú pé àwọn èèyàn wọ́n ṣe gbà síṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. A gbọ́dọ̀ mọ̀ rí dájú pé à ń ṣe iṣẹ́ lórí bí àwọn ẹ̀ṣẹ̀ ń wò wá ní àwùjọ wa. Láìpẹ́ yìí la rí ọmọ iléèwé kan tí ó gbé ìbọn lọ sí iléèwé torí pé olùkọ́ rẹ̀ ní pé kí ó gé irun tí ó fi àwọ̀ sí, ó sì gbé ìbọn lọ sí iléèwé láti lọ ṣẹ̀rù bà olùkọ́ rẹ̀ níléèwé. A gbọ́dọ̀ mọ̀ sọ̀rọ̀ lórí àwọn ìwà tí àwọn ọmọ wa tí wọ́n ń wù kí a lè ṣe mú àyípadà bá ìròrí wọn. Advocacy for young people, public-private partnership collaboration, just to ensure that our people begin to see and embrace the whole transformation that is going on in our great state. Need to build financial inclusion to ensure that our youth have access to affordable loans and credit facilities, which also establish and help them remain resilient in times like this. We also talked about the synergy between the Ministries of Education and Wealth Creation as part of the entire program. So I mean, in conclusion, this exactly is the outcome of the session that we had for I want to say congrats to the organizers. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá eléyìí sílẹ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ àpérò yìí, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
ó kí gbogbo àwọn tí ó wà nínú gbọ̀ngàn yìí. I'm very aware that our time is past set, so I'll try very hard not to take up too much of your time. But just, first of all, to congratulate. Ó kí gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù àpérò yìí torí pé ó ti ṣe àṣeyọrí. A dúpẹ́ torí pé a ní ìmọ̀ ẹ̀rọ báyìí àti ẹ̀rọ ayélujára, torí pé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń kópa káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Tí ó jẹ́ òpó wa gan ni pé báwo la ṣe lè náwó fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó, báwo la ṣe lè pawó wọlé. Báwo la ṣe lè rí a sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ owó orí àti báwo la ṣe lè mọ̀ pawó láti ibẹ̀, ọ̀rọ̀ ètò àgbẹ̀, ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀, ọ̀rọ̀ ìkólẹ̀kódọ̀tí àti báwo la ṣe lè rí ọ̀pọ̀lọpọ̀ owó fún ìdàgbàsókè. Ní ìjókòó náà a ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a sọ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà ń bẹ̀. Minister of Works and Housing and former Governor of Lagos State, Mr. Babatunde Fashola, SAN. We have Mrs. Bola Adeshola, Senior Vice Chairman, Standard Chartered Bank Africa, Mr. Peter Sullivan, Managing Director, Head of Public Sector for Africa of City Group, Mr. Kaya Dekito, Managing Director, BOI, Mr. Andrew Ali, Group CEO of Southridge Group, and former CEO of the African Finance Corporation, AFC. Mr. Dr. Doyin Salami, CEO at Kainos Edge, needs no introduction, and also Chair of the Advisory Group, the Economic Advisory Group to the President. Dr. Ben Akabweze, Director General of the Budget Office of the Federation, and himself a former Commissioner of Budget and Planning. So the plenary themes we summarize as everybody stressed the need for security. A sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò, pé ètò ààbò ó ṣe kókó láti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá dókòwò ní ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó ti ṣe dáadáa láti ọdún yìí wá láti rí dájú pé wọ́n wo iye àwọn èèyàn tó wà nínú ìpínlẹ̀ Èkó àti bí ọrọ̀ ajé wọn ṣe tóbi tó, torí pé ó tóbi ju ọ̀pọ̀lọpọ̀ lọ. Ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ náwó lórí ètò ààbò. Mínísítà sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ kọ̀ǹgílá tá a bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ ní àwọn àmójútó tó tọ́. Bẹ́ẹ̀ náà la sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀rọ ayélujára láti dájú pé ètò ààbò wà. A gbọ́dọ̀ lo ìmọ̀ ẹ̀rọ láti rí dájú pé à ń ṣe ìmọ̀ òǹkà láti gbàdégbà. A gbọ́dọ̀ rí dájú pé à ń lo ọ̀nà láti máa kó owó jọ. There was much goodwill expressed from the DFIs, including BOI and the international investment community. Funding and investment community recognizes that Lagos is the engine room for industry, SMEs, and is the technology. Wọ́n jẹ́ ká mọ̀ pé ìpínlẹ̀ Èkó ó jẹ́ ibi gbòógì fún ìmọ̀ ẹ̀rọ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí akẹ́kọ̀ọ́ láti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àṣeyọrí nípa òkòwò báyìí. A sọ̀rọ̀ ní pẹ̀lú àwọn kókó mẹ́rin kan. Mr. Yomi Olubendo, who is the West Africa partner and tax lead for Deloitte. We were honored to have the executive chair of LIRS, Mr. Hamza Adelusulai, Taiwo Adeniyi, who is president of the organized private sector for Nigeria, and Fumi Olaniki, who is Anderson Tax senior manager. Improve accountability and transparency of the system, publish results on how the money has been used, introduce compensation for tax compliance. Invest in technology and in tax processes. Use technology and unique identifiers, BVN, NIN. Give high-paying customers premium treatment so they are incentivized to do more. Review tax penalties, laws, and timeline for reconciliation. Ensure extensive stakeholder consultation and communication. Review current tax platform to be less cumbersome, more consumer-friendly. Use technology to enhance filing and pay.
Developing 21st century infrastructure was moderated by CEO of Max Nigeria, Tayo Okamiduro, Dr. Idris Okala Salako, Commissioner for Physical Planning and Urban Development was there, Mrs. Bimbo Akin-Najo, our formidable CEO of Lagos Metropolitan Area and Transport Authority, the matter, she was excellent. The country manager for MERS, Mrs. Lara Lane, Mr. Miguel Azevedo, Head of Investment Banking for Middle East and Africa for City, Kade Akinkwebe, MDCU of FBN Quest, and Mimi Omoki, Uber, Head of Business and Planning for Uber. Themes: position Lagos as an attractive investment destination by demonstrating a track record. Security of lives and sanctity of contract is key. Key issue confronting Lagos is mass movement of people. Priority investments are in transport. Use all the transport modes in Lagos. The Lamata master plan is very key. Execution on the master plan. Data to enhance physical planning and urban development. Waste to energy projects should be completed. Position the red and blue lines for concessioning using reputable advisors. Holistic approach to population growth. The sustainability, finance, and impact investing. I'll just pick a few. Moderated by Tony Adekete-Moore, ED, West Africa, African Venture Alliance. Mr. Royson Braganza, CEO of Grameen Capital India. Mrs. Megan Curry, the West Africa Director of Acumen. Mrs. Maria Glover and Claire Siawaski of the U.S. Trade and Development Agency. What can Lagos learn from India regarding successful impact bonds? Identify projects, start the project, and fund the funders during the lifetime of the bond. Create many impact bonds. Sustainable finance as a tool element of mainstream financing. Outcome-based financing, pay for success and results-based financing. Government support and policy should create the framework. Leave no one behind, ensure a holistic approach. Openness and transparency, guidelines for impact investing should be created using Southeast Asia models and others. Don't reinvent the wheel, learn from others, build the ecosystem and bring in the actors. Build the early infrastructure and the risk. Finally, high level on unlocking agricultural potential to ensure food security and sustainability. The Honorable Bisola Olusoya, I believe, was moderator. Honorable Commissioner for Agriculture of Lagos State, she too was outstanding. Mr. Michael Aberton, Head Generic Resources. Mr. Dr. Emmanuel Wedere, Vice President, LAGB, Mr. Iya Yusuf, and Mrs. Bola Olateru. Agriculture in Lagos is mostly limited to the secondary and tertiary streams. Poultry and fish production should be enhanced. Sensitization of farmers on healthy and improved methods of food processing. Youth and women are major players in the agri sector. They should be empowered. Government should invest in storage and warehouse facilities to meet demand. Data, a very important tool. Incorporating technology into food processing and storage. Government can partner. I do apologize, I've been rushing so much. Government can partner with SMEs by purchasing all that can be produced in order to encourage bulk production to meet demand. Providing infrastructure to ensure effective and prompt logistics for agricultural resource. It was an extremely rich series of sessions. We thank all the participants. I will leave here before Ali Baba drives me. Thank you very much, Mrs. Fumi Ogunlesi. And of course, some of the things she has highlighted we can see them very evident around us here. Going through the road just beside the roundabout there, Zenith Bank, actually taking up the responsibility of constructing that, and Access Bank as well, as my forecourt chairman. These are evidences of financial responsibility by government and, of course, the corporate world. Thank you very much. Next, we're going virtual, and the topic that will be discussed next, or crystallized next, will be the sustainability, resilience, and impact. And of course, that speaks to the capacity of a stream state such as Lagos to recover
from all the vicissitudes that has come its way, not just in recent times, even in times past. And to do this, we have online already Toyin Adebite More. Is she here? Thank you very much for joining us, and you're welcome to the session. Thank you very much. And I'll stand on existing protocol, ladies and gentlemen. Good afternoon. We had also a very engaging session under the Sustainability, Resilience, and Impact pillar. And want to quickly thank my co-team members, Tolu Oyekon and Lekan Balogun, Tolu with BCG, partner at BCG, I call him superstar partner, and Lekan Balogun, who is the SA to the governor on budget and planning. So thank you very much to my team members. So to kind of share with you some of the highlights from the session, starting first with the plenary session. The key highlights, very quickly, Her Excellency SSAP for SDG for the federal government opened up, did the kickoff open, which kind of set the tone for the conversation. And one of the key things that came out of that conversation was the need to contribute towards SDG 11 for Lagos State, which is make cities and human settlements inclusive, safe, resilient, and sustainable. This means building a resilient Lagos, which all the panelists had, really kind of mentioned, that includes implementing the already initiated Circular Lagos agenda. They also discussed expanding sources of capital and changing finance to ensure inclusion and the achievement of the triple bottom line. And then as a key goal, there was a way to set a target for ensuring that Lagos, again, this was mentioned from other pillars as well, leaves no one behind by positioning Africa's favorite mega city in which it was said that 99 of 100 Nigerians would like to live and work in the center of excellence in Lagos. Which again also adds that it's very important that given that kind of number, that one needs to really think about bringing youth and members of the vulnerable communities to the table where they can speak truth to power and really kind of address some of their needs. And then moving on, also one of the highlights was that there was a proposal that was made that Lagos State should enable our young people to emerge from the state of emergency, which the panel talked about and talked about the fact that infrastructural development also around the Circular Lagos agenda is a key initiative that needs to happen following the summit. And then lastly, under the plenary session, really talking about the power of partnerships, as I call it, was raised, looking at SDG 17, which really kind of looks at plugging in the social sector. So there's a lot of talk about the private and public partnership, but really kind of bring in the social sector in that sort of partnership, where there's an opportunity for real collaboration, where it's not the private and public that are deciding what the public sector the social sector needs, but there is really truly a collaboration amongst all three sectors. And there was a pledge from the Vice Chairman of Impact Investors Foundation, who said that he's pledging the foundation to assist Lagos State to develop an impact narrative and sustainability document, which will be a roadmap that will connect investors with investees in the state. And then there were 3 breakout sessions after the plenary that again was quite engaging. And to think that all of this happened literally today, it was a very robust conversation around
mainstreaming sustainability measurement and reporting, and then the last breakout session was on achieving resilience through partnerships and collaboration. So again, very quickly, the highlight under mainstreaming sustainability, to mainstream sustainability in the state, especially a state like Lagos. Lagos must consistently ask four questions in its planning. The first, are plannings moving private sector and citizens towards sustainability? Have we made clear to businesses what Lagos State SDG objectives are and what their roles are? Are we considering new models for sustainable finance? And finally, are we applying a total societal impact lens on our investments and projects? So that's one highlight that came out. The second one, private sector, including MSMEs, will be the ones that enable achievements of the SDGs. And Lagos must remove policy hurdles that inhibit their participation. So there was a lot of talk on creating an enabling environment for businesses to thrive and for the mainstreaming to really happen. And so they must develop partnerships that open private sectors to the large-scale funding that is available globally for sustainable activities. The other highlight was the need to leverage all media and communication to increase awareness of sustainability. It is easier to engage if people have awareness, and it also helps to create a common agenda, sell the vision of Lagos, and also brings people together. And finally, under that breakout session, mainstreaming sustainability, Lagos must play multiple roles as a funder, an environmental enabler with the right policies, convener of stakeholders, monitor and disseminator of progress, and a vocal celebrator of the successes made. So those were the key things that I highlights from mainstreaming sustainability. Moving on to the third breakout session, which is sustainability measurement and reporting. Two key highlights very briefly around measurement. It's like focused on aligning, the importance of aligning the development plan within Lagos State with the SDG goals. Very important to look at, since there's a lot, we already know that in Nigeria alone, we need about $10 billion in order to close the finance and the non-finance gap for SDG goals. So how can Lagos State really align its developmental plans to those goals so that there could be some really tangible measurements around SDGs? And then leveraging the private sector for data collection and aggregation. As you all know, the private sector has, as part of their DNA, the importance of really, gathering information and being able to aggregate and distill it. So really kind of leveraging on that partnership with the private sector to make sure that measurement and reporting are done in a way that it's meaningful to showing the impact that's going on within Lagos State. And then the final breakout session on achieving resilience through partnerships and collaboration. There were a lot of conversations around really looking at what are the models that Lagos can adopt, and conversations again centered around the importance of really kind of collaborating around with organizations that have similar sustainability goals and that are relevant to their business, and that can also be really kind of implemented quickly in Lagos. So in the UK, there's a UK consortium that brought together people looking at business in community, where businesses can come together and bring their expertise to upskill the youth in the community. And then also in South Africa, for about 15 years, there's a business that has come together, a group of business that's come together around waste management system and really kind of building a better waste management model that began because
àjọṣepọ̀ láàrin South ìjọba Africa has àti been able iléeṣẹ́ to aládàáni do that ó successfully. dánmọ́rán dáadáa tí Again, wọ́n with sì fi ń ṣe collaboration with àgbéǹde bá àwọn tí ó ti private gbẹnu sector kọlẹ̀ tí wọ́n sì fi mú organizations that could also be, ìdàgbàsókè bá ọrọ̀ ajé quickly orílẹ̀-èdè brought wọn. into Lagos and replicated in a way that can be done with agility. And then looking at how governments could scale up, the PPPs for economic value, looking at leveraging technology through mobility, mobility apps that could also help to address those sort of issues of cutting emissions up to about 15%, partnering again with companies, having public commitments that would really help with accountability and transparency across with the partnerships, and then using data analytics. And then in terms of how Lagos can strengthen disaster preparedness, one of the key exercise is registration of residents. And lára making àwọn sure tí that ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ ṣe ni fíforúkọsílẹ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ mọyì àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n sì bí wọ́n fi ṣe àwọn ààtò eléyìí tí wọ́n bá fẹ́ ṣe ní ìpínlẹ̀ ọ̀hún. among all the different departments across the state. Some of the international examples of partnerships and collaboration. Just two more points, Ali Baba, and I'll turn it over to you very quickly. Looking at human-centered design approach, and then finally, really looking at harmonizing sustainability data and reporting, expanding coalitions that are integrated into the Nigerian capital market for, again, ensuring that there's that co-creation and interdependency that happens in the partnerships. And with that, I'll turn it over to you, Ali Baba. Thank you. Thank you very much, Tony Adegbite-Mo, for that very robust summary of what transpired at the breakout session this morning. And moving forward now, we want to take a look at the destination Lagos, shaping up as the world's best investment destination. That has always been, and this summit has just moved the narratives. There was a quick switch there, so Linda will be taking the session instead of Mrs. Hammond. Thank you. My name is Linda Junior. I hope you're not disappointed. So like I have taken over the presentation. I answered it yesterday, so let me complete my job. Thank you very much. We've had a very insightful session yesterday. Wọ́n ní àsọ̀rọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àná pé bí ìpínlẹ̀ Èkó ṣe lè jẹ́ ibi tí ọ̀pọ̀lọpọ̀ yóò ti fẹ́ wá ṣe okòwò. Iṣẹ́ tí ó lágbára ni, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ìpínlẹ̀ Èkó jẹ́ ibi tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti fẹ́ wá ṣe okòwò. But primarily, what are the challenges? Ẹ jẹ́ ká wo àwọn ìpèníjà tí ìpínlẹ̀ Èkó ní tí ó mú ìfàsẹ́yìn bá tá a bá ń sọ̀rọ̀ nípa kí àwọn èèyàn wá dókòwò níbẹ̀. Lára ohun tí a jọ sọ ni pé kí a rí i pé àwọn èèyàn ń ṣe dá okòwò lẹ̀ nípa
ètò àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. activities, but are deeply entrenched in the value chains within the various sectors that were highlighted. So in our session, in our plenary session, a number of key insights came out. We were very fortunate to have Oscar Onyema with us, Helen Grant, who is the UK trade envoy to Nigeria. We had his wonderful self, Senator Ben Murray Bruce, founder of Silverbird. We had the CEO of First Bank, and we had Chief Diana Chen, who is the chairman of CIG Motors. 7 key resolutions came out of the discussion. The first was lára àwọn tá a jọ sọ ní ibi àpérò rèé ọjọ́ iwájú ìpínlẹ̀ Èkó níbi okòwò lágbàáyé. A sọ pé a gbọ́dọ̀ dá ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ sílẹ̀ tí àwọn iléeṣẹ́ kéréje tí wọ́n lè dá sí. A gbọ́dọ̀ rí i dájú pé a ṣe àwọn ààtò tí yóò mú kí ìmọ̀ ẹ̀rọ kí ó ṣeé lò. A gbọ́dọ̀ lo àwọn ìmọ̀ ẹ̀rọ tuntun tí ó wà báyìí kí ó jẹ́ pé àwọn iléeṣẹ́ aládàáni àti iléeṣẹ́ ńláńlá wọ́n lè máa ṣe dáadáa pẹ̀lú bí àwọn wọ́n lè máa fi gagbáka pẹ̀lú àwọn orílẹ̀-èdè yòókù lágbàáyé. Kí a ṣe àwọn òfin eléyìí tí yóò mú kí ìmọ̀ ẹ̀rọ kí ó wúlò ní ìpínlẹ̀ Èkó. Aṣòfin Ben Bruce wọ́n sọ̀rọ̀ nípa àwọn every leader charged with responsibility to drive the ministry, particularly talking through what the Ministry of Sports should do. wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní ẹ̀bùn ní ìpínlẹ̀ Èkó àti ṣe àmúlò àwọn ẹ̀bùn yìí. Wọ́n ní ìpínlẹ̀ Èkó a ní ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́nì tí a sì lò tí wọ́n sì sọ nípa pé kí ìpínlẹ̀ Èkó ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìfowópamọ́ bíi UBA, Zenith Bank láti rí dájú pé à ń ṣe àwọn ibi tí eré ìdárayá yóò sì máa wáyé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní bí ìpínlẹ̀ Èkó ṣe tóbi tó a ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù tiwa. Wọ́n ní a gbọ́dọ̀ wá ẹnìkan láti rí pé wọ́n ó ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé eléyìí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ kí wọ́n ríṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Ìgbọ́nú kẹta tí a tún gbéyẹ̀wò ó ní àtúntò àti àwọn ìgbésẹ̀ tí ìjọba gbọ́dọ̀ gbé kalẹ̀. A gbọ́dọ̀ rí dájú pé a ṣe àwọn ààtò tí ó mú kí àwọn iléeṣẹ́ kéréje kí ó lè dìde. Wọ́n ní kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń dáṣẹ́ sílẹ̀ kí wọ́n rí i pé àwọn olókoòwò kéékèèké wọ́n lè fagagbága pẹ̀lú àwọn okòwò míì lágbàáyé. Kí a rí i dájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ẹ̀bùn a kó wọn pọ̀ láti pé a lè máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó tọ́ fún wọn. A nílò láti rí i dájú pé ìmọ̀ ẹ̀rọ ayélujára ó fẹ̀ sí ní ìpínlẹ̀ Èkó. Kí a rí i dájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ààtò ìjọba kì í ṣe pé a kàn ń yí padà láti ìgbàdégbà lórí asán. A gbọ́dọ̀ máa náwó lórí àwọn iléeṣẹ́ kéréje. Kí a máa rí i dájú pé à ń ṣe ìyáwó fún àwọn iléeṣẹ́ kéréje tó ṣẹ̀ ń dìde. I'd like to touch on the final point by Diana Chan where she talked about the automobile industry and why. Ẹ jẹ́ kí n sọ nípa tí Diana Chan sọ nípa iléeṣẹ́ tó ń ṣe ọkọ̀. Ó ní a gbọ́dọ̀ rí i dájú pé a ṣe ìrànwọ́ àti àtìlẹ́yìn fún àwọn iléeṣẹ́ yìí kí a sì mọ̀ kó àwọn ọkọ̀ tí ó jẹ́ àlòkù wọlé mọ́ láti òkè òkun. Unfortunately, it looks like I've run out of time. Thank you very much. And I'd like to congratulate Betty and all the team members for a very successful event. Thank you. Please, I think you can applaud her. It was a very good speech. Thank you so much.
Mr. Deputy Governor, distinguished guests, ladies and gentlemen. She has told us about Destination Lagos, shaping up as the world's best investment. Lagos Free Zone, the first private free zone in Nigeria with the fully integrated deep sea port, is an ideal location to serve the demand centers in West Africa, home to about 350 million strong consumer base. LFZ is well connected to all major cities in the hinterland by road and by air. We are located 65 kilometers east of Lagos metropolis along the Lekki Corridor, the Sunrise Development Corridor of Lagos State, fast consolidating itself as the engine of economic growth in Nigeria. Uniquely integrated with Lekki Port, the deepest seaport in the region, Lagos Free Zone unlocks deeper reach to local and international markets. Sustainably developed as the premier investment location for varied businesses, LFC is an ideal destination for manufacturing facilities due to its strategic advantage in enabling easier access to critical success factors such as land, world-class infrastructure, and an unwavering commitment towards enhancing the ease of doing business in Nigeria. Investors in Lagos Free Zone benefit from the conducive and hassle-free live-work-play environment. Amenities such as housing, hotels, parking hubs, communications infrastructure, power station, medical facilities, and leisure centers are provided and maintained so that you can focus on growing your business. In addition to the enabling environment for growth, investors at Lagos Free Zone enjoy a host of fiscal benefits and preferential policies backed by the federal government of Nigeria and the Nigeria Export Processing Zones Authority. These include various tax benefits, import duty exemption, unrestricted access for skilled workforce, and tax-free remittance of profits and dividends. Lagos Free Zone is a world-class industrial zone, carefully planned with state-of-the-art infrastructure, services, and facilities to help your business thrive. We welcome you to Lagos Free Zone, your gateway to a new frontier. Okay, guys, so we're looking at the Lekki Free Zone project from the perspective of the Lagos State government, how the project actually adds to the Lagos State government's effort to boost industrial capacity and improve the value-added potential of industrial activity in Lagos. Yeah, thank you very much, Tunde. At Pinnacle Oil and Gas, we have been in the marketing and retail and wholesale business of petroleum products for several years now. But we recognized that there was a large efficiency problem in the area in terms of being able to efficiently bring petroleum products into Nigeria, specifically into Lagos. So what we did in response to that is we made a major investment and a construction project to build a large distribution terminal on land and an associated moorings at sea that are in deeper water with very efficient pumping capabilities so that we can actually bring in much larger vessels that have ever been able to be brought into Nigeria before and reduce or eliminate those demurrage charges. And in addition to that, we can redirect the traffic from the very crowded and congested Apapa port to the Lekki Free Zone, where we can get trucks in, get them loaded efficiently, and get them out and moving much, much more quickly. We can load 22 trucks at once. So Lagos Free Zone is a very important development on the infrastructure side, which is an integral part of the overall Lekki Free Zone development. So we have ease of doing business. Apart from that, we have access to all the common utilities. Can you tell us a little bit more about how the people of Lagos State in general and Nigeria by extension will benefit from what you're doing from these perspectives? In addition to the demurrage, which I mentioned earlier, the delay costs for ships coming in, that alone is about $200 million a year in savings to Nigeria, which will translate into lower petroleum product prices at the pump. In addition to that, we're looking at significantly lower laytime savings. Laytime is the allowance for having a ship at port, and contractual allowances that could save another $100 million a year.
And in addition to that, there'll be lower product losses that happen when they do ship-to-ship transfers, when you have to lighter a ship from a large ship to a smaller one at a jetty. And perhaps the largest benefit of all to Lagos and to the port and to the entire area, and perhaps the entire distribution system of petroleum in Nigeria, is the reduction of congestion in the Apapa port. Because a lot of the congestion that we're experiencing today, the 5 days typical that it takes to load a truck, would only take 1 day or less at the Pinnacle port in the Lekki Free Zone. And when we take all of those trucks that are currently tied up in Apapa and you relocate them to Lekki Free Zone, it allows the Apapa port to operate much more efficiently. And the container trucks and the dry goods and all of the other materials that need to move out of Apapa port can do so much more efficiently and with fewer delays and fewer costs. So there actually are economic benefits to the entire country that are quite substantial. The state government has been absolutely supportive in terms of whatever we have done. As far as the port project is concerned, they have been one of the biggest supporter and an important shareholder of that project. And because of their support, that we are seeing this project coming to reality. When do you see yourself starting taking March 1. March 1 of? March 1 of 2021. We're just about to begin. In 3 weeks' time? In 3 weeks' time, Fantastic. We're ready to go. We are going to be doing this, and I think that it'll have a large impact. Thank you very much. So, and there you have it, Lekki Free Zone, contributing to the value addition of the industrial capacity of Lagos State. Thank you. Good afternoon. Good afternoon. Mo kí igbákejì gómìnà kí ó àsán, mo kí gbogbo etí tó ń gbọ́ mi. Lagos Economic Group, Dr. Femi Kaduso, good afternoon. Members of the Executive Council, and the co-chairman, the same Lagos State Economic Summit Group, Mr. Sam, I call him Uncle Sam, who has put all this thing together. The chairman of my committee, the super chairman, our GAC members, good afternoon, sirs. Please permit me to adopt already established protocol. I have a sheet of paper here. You can see I scribbled on it. The reason being that my speaker, Right Honorable Dr. Mudashiru Obasa, Abẹ́dúgọ́ ilé ìgbìmọ̀ asòfin Honorable Mudashiru Obasa yẹ kó ń wà níbí. Èmi náà wá fún ìjókòó ni. Bó ṣe ń retí pé kí abẹnugan kí wọ́n wá. Ṣùgbọ́n wọn lè wá síbí lénìí torí pé wọn sì fẹ́ dá wa lágara. Wọ́n sì ní pé kí n ṣe bẹ́ẹ̀ kí n bá wọn kí n wá dúró fún àwọn kí n rọ́pò wọn lónìí. Wọ́n sì tọrọ àforíjìn. I've sat here and
mo ti jókòó mo sì ti tẹ́tí mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn èèyàn sọ. Inú mi sì dùn pé èmi náà kópa nínú kan nínú àwọn àpérò yìí. Ẹ jẹ́ kí n mú nínú àwọn àpérò ọ̀hún kí n fi sọ̀rọ̀ lórúkọ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ̀ka ti ètò aṣòfin nínú ẹ̀ka ìjọba wọ́n ṣe tán láti ṣe rí dájú pé àwọn ṣe àwọn òfin tí wọ́n bá gbé kalẹ̀. Ìpínlẹ̀ Èkó wọ́n ti ṣe àtìlẹ́yìn ilé ìgbìmọ̀ aṣòfin ṣe àtìlẹ́yìn fún ẹ̀ka ìjọba láti rí dájú pé wọ́n ń ṣe tó dáa fún àwọn aráàlú. Eléyìí ni a ti ṣe láti ìgbàdégbà. Ẹ jẹ́ kí n gbé òṣùbà sàdánkátà fún àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ àpérò yìí ẹlẹ́ẹ̀kẹjọ ọdún rẹ̀ rí. Ó máa ń mú ààtò wà fún ìjọba. Gẹ́gẹ́ bí ìjọba a lè gbàgbọ́ pé a ti mọ gbogbo nǹkan ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó bóyá ìdí tá a fi máa ń ṣe gbogbo ní àṣeyọrí rẹ̀ torí pé a máa ń lọ bá àwọn èèyàn àti iléeṣẹ́ aládàáni láti sọ̀rọ̀ pọ̀ pé àwọn ọ̀nà wo la tún lè gbà láti ṣe kí wọ́n sọ fún wa kí ni àwọn tí ń lọ ní àwọn agbègbè wa. Ẹ̀yin ni akọ́ṣẹ́mọṣẹ́ ẹ jẹ́ kí a mọ̀ kí ni àwọn tó yẹ ká tún ṣe. Torí àwọn ìmọ̀ràn tí ẹ̀ ń fún wa ni ò jẹ́ kí a ṣe àṣìṣe. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí kí n gbé òṣùbà fún àwọn tí wọ́n kópa. Mo tẹ́tí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí wọ́n sọ yìí mo sì gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti àwọn tí ipa tí wọ́n kó nínú àwọn àjọsọ yìí. Gbogbo ohun tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ níbí lónìí ni àwọn tí ó ṣe àǹfààní tí ó sì mú ìwúrí wá fún mi lọ́pọ̀lọpọ̀. Lẹ́ẹ̀kan sí mo rí dájú pé àwọn tí ó tọ́ òun ni a gbé iṣẹ́ yìí fún wọn sì ti ṣe bí ó ti tọ́ àti bó ti yẹ. Lára àwọn tí a sọ ní ọrọ̀ ajé, ìdàgbàsókè rẹ̀, àwọn ipa àti àwọn ọ̀nà tá a lè mú gbòòrò àti ìdúróṣinṣin. Nípa ètò ẹ̀kọ́, nípa ìrónilágbára eléyìí tó ṣe kókó tó ṣe pàtàkì. Mo rántí nípa ìrónilágbára kí a má rí gẹ́gẹ́ bí ohun tá à ń náwó lórí. A gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ohun tí yóò máa mú àǹfààní wá fún àwùjọ ni. A sọ̀rọ̀ nípa okòwò ẹ̀rọ ayélujára eléyìí tó sì jẹ́ pé ọ̀nà tí àwọn èèyàn ń gbà rè tẹ́ bá fẹ́ ṣe àṣeyọrí. A sọ̀rọ̀ nípa ọ̀nà àti mú ìpínlẹ̀ Èkó di ibi tí àwọn yóò ti wá ṣe okòwò. A sọ̀rọ̀ nípa àwọn àfojúsùn ti àjọ SDG àti àwọn owó tí a nílò láti ṣe àṣeyọrí yìí. A ò lè ṣe èyí láì ṣe pé a ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni. A sì lè mú àlékún bá owó orí báyìí àfi kí a ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni. A sọ̀rọ̀ nípa ètò ìlera. Gbogbo tí a sọ níbí òun ló ní ìtumọ̀ tí ó sì dáa pẹ̀lú àwọn ààtò ìṣèjọba yìí. Mo fẹ́ fi dá yín lójú pé lórúkọ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ní kí n sọ fún yín pé ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin tí ó dágájẹ́ àwọn máa ṣe àtìlẹ́yìn fún ẹ̀ka ètò ìjọba láti rí dájú pé gbogbo òfin tó tọ́ òun ni a máa ṣe fún gbogbo ohun tí a bá sọ láti ibi àpérò yìí ní orúkọ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin. Mo dúpẹ́ ó pé ẹ tẹ́tí gbọ́ mi. Ọlọ́run á kẹ́yìn ẹ ṣé o.
ẹ jẹ́ kí n pe igbákejì gómìnà láti wá sọ̀rọ̀ àkótán lórí gbogbo ohun tí a ti ń sọ níbí láti ìgbà yìí wá. Ẹ jẹ́ ká pa àtẹ́wọ́. Ẹ ṣé mo dúpẹ́, ẹ jókòó. Mo kí gómìnà ìpínlẹ̀ Èkó. Gómìnà ìpínlẹ̀ Kaduna tí ó ṣeéṣe kí àwọn náà darapọ̀ mọ́ wa. Wọ́n wà ní ìpàdé ṣùgbọ́n wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti darapọ̀ mọ́ wa. Mo kí alága fún ìgbìmọ̀ ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó, gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Èkó, pàápàá kọmíṣánná fún ètò ààtò ọrọ̀ ajé àti ètò ìṣúná, lórí àwọn òṣìṣẹ́, àwọn ọba aládé, gbogbo àwọn olórí òṣèlú. Bí a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá láti wá sọ ọ̀rọ̀ lórí ohun tí wọ́n tà ti sọ níbi àpérò yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ àkótán lórí àwọn ohun tí a ti sọ láàrin ọjọ́ mẹ́ta yìí tí a ti ń sọ àpérò, tí a ti ń sọ̀rọ̀ àsọtọ́ lórí àna àti mú ìpínlẹ̀ Èkó kí ó jẹ́ ibi àpèwáwò ní àwùjọ. A ti sọ̀rọ̀ níbi àpérò mẹ́fà tí a ti sọ̀rọ̀ nípa àpèjọ bíi 20 tí ọ̀pọ̀lọpọ̀ àwọn lámìtọ́ àwùjọ sì ṣe bẹ́ẹ̀ wá sọ̀rọ̀ níbẹ̀. A sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti kópa nínú àpérò yìí. Fún ìdí èyí, àjọsọ àti àpérò yìí ó ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú, àwọn olórí iléeṣẹ́ àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn ọba aláyé àti àwọn lámìtọ́ àwùjọ, ó ti kó wọn jọ pọ̀. Àwọn oníròyìn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí pé ó wà lórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n darapọ̀ mọ́ wa láti àgbáńlá ayé. Ní orúkọ gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Èkó, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. A dúpẹ́ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari ó pé àwọn náà wọ́n dá sí eléyìí tí à ń ṣe àti bí wọ́n ṣe sọ pé àwọn ń ṣe àtìlẹ́yìn fún ìpínlẹ̀ Èkó. A dúpẹ́ lọ́wọ́ ọmọ ilẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ àti obìnrin àkọ́kọ́ láti ṣe adarí fún àjọ WTO fún àwọn tí àwọn náà sọ bí wọ́n ṣe dá sí eléyìí tí à ń ṣe ìyẹn àpérò yìí. A dúpẹ́ lọ́wọ́ ààrẹ ti báńkì ilẹ̀ adúláwọ̀ dókítà Akínwùmí Adésínà. A dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Mo Ibrahim pẹ̀lú àwọn ìgbésẹ̀ wọn àti lórí àpérò yìí. A dúpẹ́ lọ́wọ́ aṣojú orílẹ̀-èdè Britain àti orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn orílẹ̀-èdè míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣe àtìlẹ́yìn tí wọ́n sì darapọ̀ mọ́ wa ní ibi àpérò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá àti gbogbo àwa tí a jókòó nínú gbọ̀ngàn yìí pẹ̀lú gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ lórí ẹ̀rọ ayélujára. Níbi àpérò yìí, àwọn kókó mẹ́fà kan ni a gbéyẹ̀wò. Ìlú Èkó gẹ́gẹ́ bí ibi tí àwọn èèyàn yóò ti fẹ́ wá ṣe okòwò. Ẹlẹ́ẹ̀kejì, ríró ìjọba lágbára àti àwọn òfin tó tọ́. A tún sọ̀rọ̀ nípa àwọn ìdáṣẹ́sílẹ̀ àti iléeṣẹ́ ńláńlá. A sọ nípa àwọn ọ̀nà láti rí pé báwo la ṣe lè pín ọrọ̀ ajé tí a sì fi mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ìrora agbára bá àwọn èèyàn. A sọ̀rọ̀ nípa bí a ṣe lè mú ìrònú lágbára bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọsọ yìí pẹ̀lú àwọn àfojúsùn tí ó wà ní àgbáńlá ayé, mo dúpẹ́ lọ́wọ́
ààrẹ àjọ MBA ẹ ṣe láti pé ẹ wá. A sọ̀rọ̀ nípa àwọn ipa tí ìmọ̀ ẹ̀rọ ní láti kó nípa ìgbáyégbádùn àti ìtẹ̀síwájú ọrọ̀ ajé. A sọ̀rọ̀ nípa bí ìjọba wọn ṣe rí dájú pé wọ́n ṣe ohun gbogbo bó ti tó àti bó ti yẹ fún ìdàgbàsókè tí a fẹ́ yìí. A sọ pé ìpínlẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa rí dájú pé owó wà fún àwọn iléeṣẹ́ aládàáni, iléeṣẹ́ kéékèèké kí wọ́n lè máa tẹ̀síwájú. Àpérò yìí náà ti bẹ̀rẹ̀ àwọn àpérò yìí jẹ́ kó yé wa pé ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ gbogbo àwọn àtò yìí, ṣùgbọ́n a fẹ́ kó tẹ̀síwájú sí i. A sì rí dájú pé a fẹ́ kí a tún tẹ̀síwájú nípa iṣẹ́ yìí kí ó lè ṣe bẹ́ẹ̀ mọ́ dá iṣẹ́ sílẹ̀, àti pé àjọ tí a gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ àti dá iṣẹ́ sílẹ̀ àti àjọ tí a gbé kalẹ̀ láti rí pé ìmọ̀ sáyẹ́ǹsì ń tẹ̀síwájú, èyí tó rí sí ọ̀rọ̀ àwọn obìnrin àti ọ̀rọ̀ pọ̀ àwọn ọ̀dọ́, kí wọ́n jọ ṣe àjọṣepọ̀ fún ìdàgbàsókè ilé tí a fẹ́ yìí. Àpérò yìí ní àkótán ó sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ aládàáni láti rí dájú pé a ṣe àṣeyọrí yìí. A sọ̀rọ̀ nípa bí a ṣe lè ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ láti rí dájú pé a lo iye àwọn ọ̀dọ́ tí a ní ní ìpínlẹ̀ Èkó fún ìdàgbàsókè tí a fẹ́. Àpérò ọ̀hún ó tún fi orí oko sọ̀ọ́dún pé a gbọ́dọ̀ rí àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí àǹfààní kan gbòógì fún ìdàgbàsókè ọrọ̀ ajé nípa àwọn ẹ̀bùn tí Ọlọ́run fún wọn. A sì gbọ́dọ̀ rí dájú pé a ṣe ẹ̀ka eré ìdárayá àti amúlùúdùn tí yóò mú kí ọrọ̀ ajé yìí kó túnbọ̀ tẹ̀síwájú. Ara wọn tí a sọ ni pé ìpínlẹ̀ yìí gbọ́dọ̀ ṣe ìtẹ̀síwájú, ó gbọ́dọ̀ mú ìtẹ̀síwájú bá ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, kí a sì ṣe àtúntò sí àwọn ọ̀nà tí wọ́n ń gbà kọ́ àwọn ọmọ, pàápàá níbàámu pẹ̀lú bí a ti ń ṣe ní àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. A sọ̀rọ̀ pàápàá nípa ọ̀rọ̀ ti ìmọ̀ ti ẹ̀rọ àti ìmọ̀ ìkọ́ṣẹ́ ọwọ́ káàkiri. Ìjọba ìpínlẹ̀ Èkó ní ilé ìwé ti ìkọ́ṣẹ́ ọwọ́ 6 tí a sì gbọ́dọ̀ rí dájú pé a gbọ́dọ̀ mú ìmúgbòòrò bá. A tún sọ pé ìpínlẹ̀ Èkó ní ìgbésẹ̀ akin, wọ́n sì wà ní ọwọ́ wájú láti rí dájú pé ilé-iṣẹ́ ó pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀. Ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akin láti rí dájú pé a lo àǹfààní kí ilẹ̀ adúláwọ̀ kí ó lè gbòòrò sí, kí wọ́n sì mọ̀ tẹ̀síwájú nípa ọrọ̀ ajé. Àpérò yìí ó fẹ́ kí ìpínlẹ̀ Èkó kí wọ́n ṣe ààtò eléyìí tí yóò mú kí wọ́n lè figagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. A gbọ́dọ̀ rí dájú pé a ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà ilégbèé, ẹ̀rọ ayélujára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn lẹ́kànlẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti rí dájú pé a náwó lórí ohun amáyédẹrùn ọjọ́ iwájú nípa ọrọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A gbọ́dọ̀ rí dájú pé a ṣe àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ aládàáni láti ṣe èyí. Ọ̀rọ̀ ìjọba láti rí pé wọ́n gbé ìgbésẹ̀ lórí gbogbo ohun tí a sọ, láti rí dájú pé wọ́n ń kó àkóyawọ́ láti ìgbàdégbà kí àwọn èèyàn lè gbàgbọ́ nínú ìjọba. Ìpínlẹ̀ Èkó ní láti tẹ̀síwájú láti máa kó àkóyawọ́ láti rí pé à ń ná owó tí à ń pa wọlé dáadáa, kí àwọn èèyàn sì mọ àwọn ibo ni à ń ná àwọn owó orí tí à ń gbà lọ́wọ́ àwọn èèyàn sí. Lẹ́ẹ̀keje, a gbọ́dọ̀ mọ òǹkà àti iye àwọn èèyàn. Ó ṣe kókó, ó ṣe pàtàkì fún ìdàgbàsókè ní ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ ìjọba láti lo
àǹfààní àjọ tí ó rí sí ìmọ̀ òǹkà ní ìpínlẹ̀ Èkó kí wọ́n lè mọ̀ fún wa ní àwọn ìmọ̀ òǹkà látìgbàdégbà fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó. A gbọ́dọ̀ mọ̀ ṣe ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀ kí a ro ìwádìí ìjìnlẹ̀ lágbára láti ìgbàdégbà ní ìpínlẹ̀ Èkó. A gbọ́dọ̀ dáàbò bo ẹ̀tọ́ àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkó ní ìpasẹ̀ àwọn òǹkà yìí. Wọ́n gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Èkó ní bí wọ́n ṣe ń yan tọkọ-tabo sí iṣẹ́ láti ìgbàdégbà. Wọ́n sì ní pé kí wọ́n tẹ̀síwájú lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni àpérò yìí wọ́n ní pé a gbọ́dọ̀ dojúkọ ọ̀rọ̀ àwọn obìnrin àti àwọn ọmọdé kí ìjọba kí wọ́n sì ní ṣe àdójúkọ láti rí dájú pé àwọn èèyàn ní ìlú àwọn náà ń darapọ̀ mọ́ ìṣèjọba láti ìgbàdégbà. Pẹ̀lú àgbékalẹ̀ ibi tí à ń fi orúkọ àwọn èèyàn sí ní ìpínlẹ̀ Èkó nípa àwọn tí ó kù díẹ̀ káàtó fún eléyìí yóò jẹ́ ká mọ àwọn ibi tó yẹ ká náwó sí pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni láti mọ̀ ṣe àwọn amáyédẹrùn fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ìjọba ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ òfin àti ètò ààbò láti rí dájú pé wọ́n fi ìyà jẹ gbogbo àwọn tí ó bá jẹ́ ọmọ gànfẹ́ àti àwọn tí wọ́n bá ń ba nǹkan jẹ́ ní ìpínlẹ̀ Èkó. Mímọ̀ náwó lórí ìmọ̀ ẹ̀rọ àti láti rí dájú pé ìṣèjọba orí ẹ̀rọ ayélujára ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó àti láti rí dájú pé ètò ààbò ó dúró déédéé ní ìpínlẹ̀ Èkó. A gbọ́dọ̀ máa ṣe ìlanilọ́yẹ̀ nípa àwọn iṣẹ́ ìjọba àti tí ìjọba ń gbà lérò láti ṣe. Bẹ́ẹ̀ ni àpérò yìí gbàgbọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn ò mọ̀ tí àwọn èèyàn sì mọ̀ dáadáa. Fún díẹ̀ yìí a gbọ́dọ̀ rí dájú pé à ń ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn èèyàn nípa iṣẹ́ tí ìjọba ń ṣe. Gbogbo àwọn tí ó sọ̀rọ̀ náà ni wọ́n ní sọ pàtàkì nípa mímọ̀ ṣe àjọṣepọ̀ ní ìpínlẹ̀, ìjọba àpapọ̀ àti àwọn ìpínlẹ̀ káàkiri, iléeṣẹ́ aládàáni, àwọn àjọ tí ò rọ̀gbọ̀kú lé ìjọba láti ìgbàdégbà. Bákan náà àpérò yìí sọ̀rọ̀ lórí mímọ̀ mú oúnjẹ tó dáa fún àwọn ọmọ wa láti jẹ. Pé ó sì ṣe kókó láti ọmọ ọdún láti ìgbà tá a bá bí ọmọdé di ọmọ ọdún 5 kí a rí dájú pé wọ́n ń jẹ oúnjẹ tó dáa fún ìdàgbàsókè ẹ̀mí àti ọpọlọ wọn. Fún díẹ̀ yìí a dúpẹ́ púpọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́kànlẹ́kàn tó sọ̀rọ̀ wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ níbi àpérò yìí láti ṣe àgbéyẹ̀wò nípa àwọn ipa àti àwọn ààtò wa. Wọ́n sì ṣe mú ìmọ̀ràn wá nípa àwọn tá a gbọ́dọ̀ máa ṣe lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí ìjọba a ṣetán láti tẹ́tí sí gbogbo àwọn lámètò àwùjọ kí a lè jọ mú ìpínlẹ̀ yìí dàgbàsókè. Lákòótán mo fẹ́ lo àkókò yìí láti ní orúkọ ìjọba ìpínlẹ̀ Èkó láti dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátá fún àkókò wa, fún àwọn ìwòye sí wa àti fún gbígbà wá níbi àpérò yìí àti gbogbo àwọn àtìlẹ́yìn pátápátá tí ẹ ń ṣe fún ìjọba ìpínlẹ̀ Èkó. Gbogbo ẹ̀ ló dùn mọ́ wa nínú. A dúpẹ́ lọ́wọ́ yín o, kí Ọlọ́run kó kẹ́ gbogbo wa.
ẹ jẹ́ ká kí gómìnà káàbọ̀ pẹ̀lú bí wọ́n ṣe darapọ̀ mọ́ wa láti orí ẹ̀rọ ayélujára. Good afternoon, Alibaba. Can you hear me? Ẹ káàsán, mo rò bí gbogbo yẹn ń gbọ́ mi. I can hear you. Okay, yeah, I can hear you, sir. Alibaba and money. Thank you very, very much. I was hoping that one of our closing remarks by His Excellency Governor Nasir El-Rufai will have come in before mine, but because we're all just stepping out of the National Economic Council meeting. Mo rò bí ti ọ̀rọ̀ asọ̀kẹ́yìn tí gómìnà Nasir El-Rufai yóò wá síwájú mi ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ṣẹ̀ kúrò níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ni. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé wọ́n ó sì bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo kí igbákejì gómìnà àti gbogbo àwọn tí wọ́n ń kópa tí wọ́n wà níbi ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí. Eco Convention Center, all over several thousands participants. Mo kí gbogbo àwọn tí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára káàkiri gbogbo àgbáńlá ayé tí wọ́n darapọ̀ mọ́ wa láti bí ọjọ́ mẹ́ta. Acknowledge each and every one of you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Thank you so very much for having stayed with us this past 2 days. Ó pé ẹ dúró tì wá níbi ọjọ́ méjì mẹ́ta yìí. Also acknowledge mo tún fẹ́ all of our ṣe ìdánimọ̀ fún gbogbo àwọn alátìlẹyìn wa, àwọn onímọ̀ ẹ̀rọ àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ẹ̀yìn, àwọn oníròyìn tí wọ́n ń ṣe àfihàn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. How great all of you, each and every one of you have been, and I'm really proud of what we've been able to achieve for Lagos. Inú mi dùn fún àwọn àṣeyọrí tá a ti ṣe láti bí ọjọ́ méjì yìí. Ọjọ́ méjì sẹ́yìn mo dúró síwájú yín láti kí yín káàbọ̀ sí àpérò nípa ọrọ̀ ajé ìdàgbàsókè ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó ẹ̀yìn gbẹ̀tẹ̀ ọdún 2021 pẹ̀lú àkòrí láti mú ìgbòrò bá ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó níbi ọdún mẹ́wàá sísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bá wa sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú ìlú ńlá yìí tí a pè ní Èkó. In every sector, we have had conversation from transportation to agriculture. A ti sọ̀rọ̀ lóríṣiríṣi nípa ìgbòdògbòdò ọkọ̀ lọ sí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, lọ sí ọ̀rọ̀ ètò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́, a sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo gbàgbọ́ pé gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa yìí ni wọ́n lè jẹ́rìí sí pé ọgbọ́n tí a sọ ló ní ìtumọ̀ láti bí ọjọ́ méjì sẹ́yìn. Ẹ jẹ́ kí n lo àǹfààní yìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti kó ipa tiwọn láti rí dájú pé àpérò yìí ó ṣe àṣeyọrí. Alága àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ti àpérò lórí ọ̀rọ̀ ti ọrọ̀ ajé àti àwọn tó rí sí àṣeyọrí ti ẹ̀yìn gbẹ̀tì 2021 yìí, gbogbo àwọn alátìlẹyìn, gbogbo àwọn aláfọwọ́sowọ́pọ̀ pátápátá ní iléeṣẹ́ aládàáni àti káàkiri, gbogbo àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ àti gbogbo àwọn tí wọ́n fi orúkọ sílẹ̀ tí wọ́n darapọ̀ mọ́ wa. All of you indeed. Gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín o. Pé ẹ gbé ìgbésẹ̀ láti dájú pé ẹ darapọ̀ mọ́ wa. Let me also specifically and specially thank His Excellency the President. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari fún ohun tí wọ́n fi ránṣẹ́. Ààrẹ wọ́n jẹ́ alátìlẹyìn fún ìpínlẹ̀ Èkó àti gbogbo àwọn ìpínlẹ̀ yòókù ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ti fi àpẹẹrẹ ìlélẹ̀ ń pé kí gbogbo àwọn aṣíwájú orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ iwájú kí àwọn náà kí wọ́n wò ní àwòkọ́ṣe. Ààrẹ, a dúpẹ́ lọ́wọ́ yín gidi gan-an ni àti àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ bá wa sọ pátá. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́
the British High Commissioner in aṣojú orílẹ̀-èdè Nigeria, Britain ní orílẹ̀-èdè Nàìjíríà. His Excellency Dr. Tani Zahat, mo dúpẹ́ lọ́wọ́ Dr. Tani Zahat láti orílẹ̀-èdè United Arab Emirates. For foreign trade. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo dúpẹ́ lọ́wọ́ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu former governor of the state, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí, for all your various goodwill messages. fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tẹ́ fi ránṣẹ́. Of course, we cannot thank enough Mr. Mo Ibrahim, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Mo Ibrahim, Foundation, Dr. Akiwumi Adesina, mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ báńkì ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ Dr. Akiwumi Adesina, and the Dean of the Business School in Cape Town University, Dr. Ngozi Okoji-Iweala, the Director General. dúpẹ́ lọ́wọ́ adarí àpapọ̀ fún àjọ sí oríṣi ọ̀rọ̀ oko wò ní àgbáyé ìyẹn dókítà Ngozi Okonjo-Iweala. Distinguished guests, ladies and gentlemen, I have the singular honor of having my brother inú mi dùn láti rí and my ọmọ ìyá mi friend, àti ọ̀rẹ́ mi, the executive governor of Kaduna State, gómìnà ìpínlẹ̀ Kaduna, who, like I said earlier, tí both of us had to take out time a méjèèjì ní from láti the National Economic kúrò Council níbi meeting ìpàdé we're having in ìgbìmọ̀ Abuja. alákòóso tá à ń ṣe And I'm nílùú happy Àbújá that ni. he's been able to inú mi sì dùn wípé join us, ó ti and I'm darapọ̀ going mọ́ wa. to báyìí ẹ jẹ́ kí n dẹnu dúró kí this opportunity kí n fún to a destabilized Nigeria, a man that has a large heart, a man that has given all of the positive conversation and competition that if Kaduna remains number one destination for ease of doing business, and for whatever number Lagos is, that in my 4 years we will try and catch up with them. Malam Nasir El-Rufai is the executive governor of Kaduna State, my brother and my friend. If the technical people will give him the audience now, I will yield my speech, back to my brother, the executive governor of Kaduna State, to give us a closing remark. ẹ jẹ́ kí n fún gómìnà ìpínlẹ̀ Kaduna, gómìnà Nasir El-Rufai láàyè láti fún wa ní ọ̀rọ̀ kan tí wọ́n fẹ́ sọ. Thank you, Your Excellency. mo dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́lá jùlọ. Your Excellencies, distinguished ladies mo and dúpẹ́ gentlemen. mo kí gbogbo tolórí tẹlẹ́mù tó wà ní ibi. And privilege inú mi dùn, àǹfààní ńlá ńlá ló jẹ́ fún mi my brother, láti darapọ̀ mọ́ the governor of Lagos ọmọ ìyá mi gómìnà at the ìpínlẹ̀ Èkó closing ceremonies of níbi this very important ayẹyẹ economic ti and personal ìkànnì summit. eléyìí tí a ń ṣe níbi ìpàdé Lagos àpérò is lórí very ọrọ̀ ajé important yìí. to Nigeria. ìpínlẹ̀ Lagos Èkó is ṣe kókó 1/4 fún to orílẹ̀-èdè 1/3 of Nàìjíríà. our ìpínlẹ̀ Èkó output as a jẹ́ country, our economy. èyí tí ó kó ipa And if Lagos tí were ó a jọjú nípa country, it would be ọrọ̀ ajé wa. to have a tí bigger ìpínlẹ̀ Èkó bá GDP jẹ́ than many African orílẹ̀-èdè ní ìbá ní For ọrọ̀ ajé us, ju ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ní Lagos is the model that we follow. We studied the tax ilẹ̀ reforms in adúláwọ̀ lọ. Lagos before à ń tẹ̀lé implementing some ìpínlẹ̀ of our Èkó ní reforms. ìpínlẹ̀ Kaduna a sì ń We ṣe looked at Lagos, a sì ń tẹ̀lé a sì ń ṣe advantage in many areas, ìtẹ̀lé fún ìpínlẹ̀ Èkó and nípa tried ọ̀pọ̀lọpọ̀ to nípa ọrọ̀ implement ajé wa reforms àti that will owó bring orí. us a closer ṣe to what ọ̀pọ̀lọpọ̀ Lagos has àtúntò been able to láti rí achieve. dájú pé Of course, gbogbo tí ìpínlẹ̀ Èkó ti Lagos has ṣàṣeyọrí been lórí lucky rẹ̀ kí àwa náà lè ṣe. in many respects. ìpínlẹ̀ Èkó Lagos wọ́n ní was the ọ̀pọ̀lọpọ̀ capital of àǹfààní. Nigeria, so it enjoyed certain advantages. Lagos wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ on àwọn the àǹfààní sea, tí on wọ́n the ti rí. Atlantic. wọ́n ní omi. So it wọ́n ti has jẹ́ the olúlu benefit orílẹ̀-èdè of Nàìjíríà having tẹ́lẹ̀ rí. seaports. gbogbo àwọn àǹfààní yìí And Lagos ó has pọ̀ been blessed jàǹtìrẹrẹ. with very good governance. wọ́n sì ní The ọ̀pọ̀lọpọ̀ àwọn reforms gómìnà initiated aláṣeyọrí. by Governor ọ̀pọ̀lọpọ̀ Bola Ahmed Tinubu àwọn àtò are still tí being gómìnà enjoyed and Ahmed benefited by Tinubu them. tí ó wà báyìí ní àwọn Other èèyàn ìpínlẹ̀ Èkó states sì ń have jẹ not been so àǹfààní. lucky ọ̀pọ̀lọpọ̀ àwọn to ìpínlẹ̀ ò ní have àwọn visionary governors, àǹfààní yìí one láti ní after àwọn gómìnà tó ní another, àfojúsùn. to Governor láti Fashola, orí gómìnà to Tinubu tí Ambode, and gómìnà now Fashola my brother who is sí orí breaking gómìnà new grounds Ambode in àti moving Lagos ọmọ forward. ìyá mi tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ We àṣeyọrí are ní all ìpínlẹ̀ Èkó. together in support gbogbo apáta ńlá wà of not pọ̀ only láti the ṣe àtìlẹ́yìn growth and development of fún Lagos, kì í ṣe fún but ìdàgbàsókè also its ìpínlẹ̀ Èkó recovery nìkan ṣùgbọ́n láti from rí dájú the pé after effects of the EndSARS wọ́n ṣe láti rí protests pé in October. a ṣe We àṣeyọrí strongly nípa support ti the rebuilding of Lagos. We are àwọn proud tí ó of ṣẹlẹ̀ Lagos lẹ́yìn as the ti largest EndSARS. mega city in Africa.
And it is an engine of growth for the whole country. It is a pole of growth. And all of us, as governors, as Nigerians, associate with Lagos and support its growth and development. Kaduna is number one in the ease of doing business. I look forward to Lagos coming closer to being number 2 or even overtaking us. The better Lagos. Ìpínlẹ̀ Kaduna ni ibi tí àwọn èèyàn fẹ́ ṣe okòwò jù. Mò ń wò pé ìpínlẹ̀ Èkó náà wọ́n lè súnmọ́ wa tàbí kódà kí wọ́n kọjá wa. Lórí èyí mo kí ọmọ ìyá mi gómìnà Jídé Sanwó-Olú kú oríire. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fi ohùn ránṣẹ́ àti àwọn tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì ti kó ipa níbi àpérò yìí. Mo sì ní ìrètí pé ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ni wọ́n wà sí ìpínlẹ̀ Kaduna tí àwa náà bá fẹ́ ṣe ti ìpàdé ẹlẹ́ẹ̀kẹfà tiwa. Congratulations. And please keep up the good work. I am very proud of you. Inú mi dùn. God bless. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Ẹ ṣé o. Yes, I'm back. Thank you very much, and I think my brother, my colleague on this job, Malam Nasiru El-Rufai, deserves another round of applause. Thank you very, very much. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún gómìnà Nasiru El-Rufai lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé pé ẹ fún wa ní àkókò yín láti rí pé ẹ̀yin náà darapọ̀ mọ́ wa. For us, we see a very, very healthy rivalry and someone we need to look forward to in Kaduna State. Thank you very much, Malam Nasiru El-Rufai. I'll just get back to my speech. And I was just commending and thanking God for the life of Dr. Ngozi Okonjo-Iweala, who we are all truly proud of. Dúpẹ́ lórí ayé Ngozi Okonjo-Iweala tí ó jẹ́ pé ó jẹ́ ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí obìnrin tí ó ti dángájíá tí ó sì tó gbágbá sùn lọ́yẹ́ a sì ní pé wọ́n á ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí adarí fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ajé lágbàáyé. Láti gbàgbọ́ pé wọ́n ó ṣe dáadáa ó sì ṣojú wa dáadáa nínú iṣẹ́ yìí. A gbọ́dọ̀ rí dájú pé gbogbo àwọn tí a sọ ń bí àpérò yìí òun lè akẹ́kọ̀ọ́ níbẹ̀ kí a sì mọ̀ gbé ìgbésẹ̀ láre pé a fi ṣe ààtò ọjọ́ iwájú eléyìí tí à ń fẹ́ fún ìpínlẹ̀ Èkó. Àpérò yìí kì í ṣe àpérò fún ìjọba ìpínlẹ̀ Èkó nìkan ṣùgbọ́n ó jẹ́ àpérò fún gbogbo èèyàn ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ àpérò fún iléeṣẹ́ aládàáni àti ti ìjọba. Ó tún jẹ́ àpérò kan tí ó jẹ́ pé ó jẹ́ kí gbogbo wa kí a mọ̀ wípé a lè mọ́jọ ní àgbọ́yé ṣùgbọ́n gbogbo wa la ní ipa tiwa láti kó. To our citizens and to our various corporates that we lead at this time. We have learned from the emergence and spread of the coronavirus pandemic. Be too prepared for anything. This time last year, Lagos and indeed Nigeria has not yet seen the index case which came in at about February 27. A year ago, nobody anticipated that the next 12 months might look like this. You can see what the next 12 months are given to us. I am in Abuja and very quickly we also get His Excellency the Governor of Kaduna in another room and all of our various thousands of participants all around gẹ́gẹ́ bí èmi náà ṣe wà nínú yàrá kan nílùú Àbújá yìí tí gómìnà Nasiru El-Rufai náà wà nínú yàrá kan tí a sì ń kópa níbi àpérò yìí. A gbàgbọ́ pé àgbáńlá ayé lè di tí a ó tì mọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ àyípadà ló ti bá bí a ṣe ń rìn, bí a ṣe ń lọ ìrìn àjò, bí a ṣe ń ṣiṣẹ́, bí a ṣe ń ṣe ètò ẹ̀kọ́, bí a ṣe ń ṣe ìpàdé àti pàápàá jùlọ àwọn ọ̀nà tí à ń gbà ṣe àjọṣepọ̀ láàrin ara wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó ti yí padà níbi ọdún kan sẹ́yìn. Tó fi yé wa pé
is that we must deepen agbára our kékeré la ní scenario láti mọ planning kí ni bó gan ní ọjọ́ ọ̀la ó ṣe rí. as national and subnational governments, and as a corporate and as business entities, we must plan a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ààtò wọ́n pé kí ni ó lè ṣẹlẹ̀ lọ́la. which will eventually happen at some point in the near future. tó jẹ́ pé ó dájú pé àjàkálẹ̀ àrùn kan yóò sì bẹ́lẹ̀ ní ó lè jẹ́ láìpẹ́ tàbí ní ọjọ́ iwájú. mo sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ìrètí orílẹ̀-èdè Nàìjíríà àti pé àwọn èèyàn gbọ́dọ̀ ní sùúrù kí wọ́n sì ní ìfaradà ní ìpínlẹ̀ Èkó àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ló lè fà kí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ó wà fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkó. ìpínlẹ̀ Èkó láti ẹ̀yìn wá ó ti ṣe ìgbésẹ̀ àti ààtò fún àwọn èèyàn láti rí dájú pé ìpínlẹ̀ yìí ó dángájá ó sì dúró dáadáa. ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí láti ẹ̀yìn wá wọ́n sì ti ṣe dáadáa láti rí dájú pé ìpínlẹ̀ ọ̀hún ó dàgbà sókè sí gẹ́gẹ́ bí àwọn ohun tí ẹ tó wà níwájú wa láti ṣe. a gbọ́dọ̀ rí dájú pé a ṣe ààtò tó tọ́ eléyìí tí ó mú àwọn ààtò fún wa tí a fi dé ilẹ̀ lérí tí a fẹ́ dé. mo rọ gbogbo àwọn tí ó wà níbí láti ṣe bẹ́ẹ̀ kí wọ́n náà kí wọ́n kó ipa tiwọn nípa àwọn tá a fẹ́ ṣe yìí kí a sì máa rántí nípa ètò ìgbòkègbodò ọkọ̀, ètò ìlera, àyíká wa, ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. gbogbo ala ní ipa tiwa láti kó lórí rẹ̀ kí a sì rí pé a kó ipa tiwa. lórí ní ètò ààbò. láti ọdún 2000 ní abẹ́ àfojúsùn olórí wa gómìnà Bọ́lá Ahmed Tinubu ní àpérò ẹ̀yìn gbẹ̀tì ní ó ti bẹ̀rẹ̀ tó sì jẹ́ pé ó ti ń tẹ̀síwájú láti ìgbà náà. gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Yemi Cardoso ṣe sọ àwọn ni wọ́n ṣe àgbékalẹ̀ àpérò àkọ́kọ́ nígbà náà a sì rí bí tí ìrìn àjò ọ̀hún bí ó ṣe mú ìgbéga bá wa dé ibi tí a dé dúró ní ìpínlẹ̀ Èkó lónìí. Over near 2 decades from the very first summit, and acknowledging what Enyimgbeti has catalyzed the aspiration and the belief. àpérò Enyimgbeti ọ̀hún ó ti mú ìdàgbàsókè oríṣiríṣi bá ìpínlẹ̀ Èkó. ní báyìí a gbọ́dọ̀ mọ̀ ṣe ààtò fún àpérò míì tí a ó tún ṣe bí a tún ṣe ń gbé ìgbésẹ̀ lórí gbogbo àwọn ohun tí a ti jọ sọ ní gẹ́gẹ́ bí igbákejì gómìnà bí wọ́n ṣe kà á jáde. To be aggressive in seeking out opportunities to partner with us. a rọ àwọn iléeṣẹ́ aládàáni láti dòkò pẹ̀lú wa kí wọ́n ṣe àjọṣepọ̀ pẹ̀lú wa kí wọ́n ṣe àtìlẹ́yìn torí pé ìjọba nìkan kò lè ṣe. a ò lè dá nìkan ṣe gbogbo àwọn tí a ti jọ sọ yìí tí a sì tó lẹ̀ yìí. àpérò yìí ó sọ̀rọ̀ lórí àwọn tí ìjọba àti ohun tí iléeṣẹ́ aládàáni àti àwọn lájọ̀lájọ̀ tí wọ́n lè ṣe nígbà tí a bá jọ fọwọ́sowọ́pọ̀ láti rí dájú pé a ṣe àṣeyọrí ní ìpínlẹ̀ Èkó. mo pe gbogbo wa pátá láti rí pé a fọwọ́sowọ́pọ̀ láti rí pé a mú ìpínlẹ̀ Èkó wá sí ibi tí a fẹ́ kó wà. n ò ní dádúró láì sọ̀rọ̀ fún àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Èkó, àwọn olórí lọ́la, àwọn aṣíwájú ọ̀la. a gbàgbọ́ nínú àwọn ìrírí yín àti àwọn ẹ̀bùn yín, àwọn agbára tẹ́ ẹ ní láti rí pé ẹ ń gbé ìgbésẹ̀ ọ̀tún. nígbà tá à ń sọ pé ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ ló ní ọjọ́ iwájú kì í ṣe àwítúnwí asán, ó jẹ́ òótọ́ tó dágájá. ìmọ̀ láti ọ̀dọ̀ àjọ ìṣọ̀kan àgbáyé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló pọ̀ ní àgbáyé lọ́jọ́ tóní. fún díẹ̀ yìí a mọ̀ pé ọjọ́ iwájú ọjọ́ ọ̀la ọdún àwọn ọ̀dọ́ ló wà, àwọn ọ̀dọ́ ní ọjọ́ ọ̀la wa. To make credible successes of their endeavor will be to short-circuit our own development plans and agenda for that greater Lagos that we talk about. We recognize and take cognizance of the role the youth have to play
a gbàgbọ́ nínú àwọn ipa tí àwọn ọ̀dọ́ ní láti kó fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó tí à ń sọ yìí. A sì fẹ́ kẹ́ ẹ mọ̀ pé a rí i dájú pé a fún yín láàyè láti rí pé ẹ̀yin náà kó ipa tiyín nínú ìdàgbàsókè eléyìí tí a ní àfojúsùn rẹ̀ sí ìpínlẹ̀ Èkó yìí. Ààrẹ tí báńkì ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ sọ ní ìjẹta pé àwọn ọ̀dọ́ yìí àwọn ní ọjọ́ iwájú eléyìí tí ní àwọn ọjọ́ iwájú tá a nílò láti rí dájú pé a ṣiṣẹ́ lé lórí. A gbọ́dọ̀ mọ̀ dá iṣẹ́ sílẹ̀ àti àwọn àǹfààní fún àwọn ọ̀dọ́ yìí. A fẹ́ kẹ́ ẹ ṣe àṣeyọrí pẹ̀lú àtìlẹ́yìn ìjọba yín. And we are daily demonstrating it through our actions. Ojoojúmọ́ la sì ń rí dájú pé à ń ṣe èyí nípa àwọn ìgbésẹ̀ wa, a ó sì mọ̀ ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ iwájú náà. The Lagos Employment Trust Fund, the rent to own housing. Àwọn ìnáwó tá a ṣe lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ ààtò fún gbígba àwọn èèyàn ṣiṣẹ́, iṣẹ́ àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìpínlẹ̀ Èkó. The Lagos State Science Research and Innovation Council and many more initiatives are pointers to the fact that we are not a government of lip service. Ó jẹ́rìí mọ́ jẹ́ mi sọ pé kì í ṣe pé a kàn ń sọ̀rọ̀ kan ṣùgbọ́n a jẹ́ ìjọba tí ó mọ̀ ń ṣe ohun tó bá sọ. To create and expand opportunities for our young people to have a better. A ó tẹ̀síwájú láti máa rí i pé à ń fún àwọn ọ̀dọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún ọjọ́ ọ̀la tó dára ju òní lọ. As I conclude, mo ṣe ń sọ̀rọ̀ lọ gbogbo ènìyàn tó wà níbí lákòótán láìpẹ́ yìí. The Eyigbeti baton will be passed àpérò on Ẹ̀yìngbẹ̀tì to the great youth of Lagos. a ó fi lé àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ lọ́wọ́. Yóò jẹ́ iṣẹ́ tí láti rí pé ẹ gbé ìgbésẹ̀ ìtẹ̀síwájú nípa àfojúsùn yìí tí ẹ ṣiṣẹ́ lórí ìpínlẹ̀ Èkó eléyìí tí ẹ lè mọ̀ ní ìwúrí nípa rẹ̀ ní ọjọ́ ọ̀la. Mo fẹ́ lo àǹfààní yìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ tí ó gbé eléyìí kalẹ̀. Àwọn ìgbìmọ̀ tí ó yẹ pé mo ní ìwúrí nínú wọn àti àwọn tó ṣiṣẹ́ lẹ́yìn ìtàgé tí wọ́n mú kí àpérò ọrọ̀ ajé Ẹ̀yìngbẹ̀tì ọdún 2021 yìí kí ó ṣe àṣeyọrí. Mo ní ìrètí pé n ó rí níbi àpérò ilé tí a tún ṣe láìpẹ́. Ẹ jẹ́ ká jọ ṣe àjọṣepọ̀ láti pé a ṣe àgbékalẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkó eléyìí tí ó wù wá. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé. Thank you so much. Yeah, go on. Thank you so much, Excellency. Doesn't like me call that. What do you want? Thank you, Mr. Governor. Thank you, Mr. Governor. Please let's give Mr. Governor a round of applause for. I have it on good authority that he has promised that everything that has been decided here and discussed here through the Commissioner of Economic Planning and Budget and the team, as he has thanked them, will be passed on to the legislature for
igbákejì gómìnà mo kí yín, gbogbo àwọn ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Èkó àti gbogbo àwọn tó wà níbí, aṣojú agbẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó. Mo gbàgbọ́ pé ìṣèjọba kan tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú àti wọ́n sọ àwítúnwí nínú kíkì ni. Ẹ mọ̀ pé ní ọdún tó kọjá lákòókò kan mo ní àǹfààní láti wà níbi àpèjẹ kan. Lákòókò yìí mo ń wá nǹkan tí mo mú pẹ̀lú àwọn alábàágbé. Mo wá rí i pé ẹni tí mo jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ òun náà ń ṣe bákan náà. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé ó ń ṣe pẹ̀lú àfojúsùn gidi. Mo wá wò pé ta lẹ́ni yìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń wò pé lọ́dọ̀ rẹ̀. Ìgbà tó yá ni mo mọ̀ pé kọmíṣánná fún ààtò ìlú àti ètò ìṣúná ni. Òun náà mọ̀ mí. Kí tó kúrò ń bẹ̀. Ó ní mo ní ọ̀rọ̀ kan fún yín láti ọ̀dọ̀ gómìnà. Mo pé gómìnà ní àwọn ó pè yín ní alẹ́ yìí. Wọ́n ní kọmíṣánná kí lè ń sọ yìí. Gbọ́n tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà nù. Lálẹ́ ẹjọ́ náà gómìnà pè mí láti bá mi sọ̀rọ̀ nípa òun fẹ́ kí a bẹ̀rẹ̀ sí ṣe ẹyin gbẹ̀tì. Òun sì fẹ́ kí n wà ní ara wọn tí wọ́n mọ̀ ṣe àkóso pẹ̀lú kọmíṣánná fún ọrọ̀ ajé àti ètò ìṣúná. Inú mi dùn púpọ̀ torí pé mo ti wà lára àwọn tí ó mú àṣeyọrí àti ìdàgbàsókè bá ọ̀rọ̀ ẹ̀yìn gbẹ̀tì yìí. A ò sì lè yọ ìtàn ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó kúrò láì sọ nípa ìdàgbàsókè ẹ̀yìn gbẹ̀tì. Nígbà tó yá mo tó rí àtẹ̀jíṣẹ́ gbà pé ìgbìmọ̀ ọ̀hún ó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ilé ìjọba ìpínlẹ̀ Èkó nínú oṣù kẹta ọdún tó kọjá. Kó tó di pé ìyẹn ó ṣẹlẹ̀, wọ́n ní àjàkálẹ̀ àrùn ṣẹlẹ̀. Bá gbọ́ mọ́ fún ìgbà díẹ̀ títí di ìgbà díẹ̀ tí wọ́n ní bóyá kí a ṣe lórí ẹ̀rọ ayélujára. Eléyìí tá a fi ní láti jókòó ká máa wòra wa. This was meant to be the 20th year anniversary of the investment. 2020 was when we were going to do it. Something that started in 2000, which really we may take it for granted, but it is not something to be taken for granted. 20 years of consistency in policy. Ogún ọdún tí a ti ń ṣe ẹ̀yìn gbẹ̀tì rèé. Ọdún tó kọjá lọ la fẹ́ ṣe àyájọ́ ogún ọdún yìí tí a ti ń ṣe. Nígbà tí wọ́n bá fẹ́ gbé ojú àgàn sí àwọn orílẹ̀-èdè tí bá ń dàgbàsókè bọ̀, wọ́n ní àìmọ̀ṣe déédéé àti àṣetúnṣe nípa àwọn tí a bá ń ṣe. Ṣùgbọ́n níbí a ti ṣe eléyìí fún ogún ọdún. Eléyìí túmọ̀ sí pé àwa ò ṣe bẹ́ẹ̀.
And if not, quite frankly, this event would have been held in 2020. I really, really want to commend the leadership of the governor of Lagos. Jẹ́jẹ́ ń gbóṣùbà sàdánkátà fún gómìnà ìpínlẹ̀ Èkó pẹ̀lú gbogbo àwọn ìpèníjà yìí wọ́n pinnu pé a gbọ́dọ̀ ṣe àpérò yìí dandan ni pẹ̀lú gbogbo àwọn ìpèníjà tó wà lójú ọ̀nà. Run away and be frightened to do something like this, but on the other hand, you could be very bold and say, yes, let's move forward and do it. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń retí ní àkókò yìí ìrètí pé kí gangan ní ọ̀nà àbáyọ sí ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe wọ́n àkókò yìí gangan wọ́n ní gómìnà wa gbé ìgbésẹ̀ wọ́n pé kí a gbé ìgbésẹ̀ láti pé a ṣe àpérò yìí gẹ́gẹ́ bí àti pé igbákejì gómìnà náà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a ṣe níbí òní wọ́n ti kópa. Kìí ṣe gbogbo ìgbà lèyẹn máa ń retí gbogbo ẹ̀ka ìjọba tí wọ́n mọ̀ kópa nírú àpérò báyìí. Adájọ́ àgbà ìpínlẹ̀ Èkó wà níbí, aṣojú abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó àwọn náà wá, a ní ọba ìlú Èkó àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba bíi ọba Ìkòròdú, ọba Onírù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí àwọn náà kó ipa. Lóòótọ́ la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára tí ó sì dáa ṣùgbọ́n ilé ṣe àfihàn bó ti jẹ́ pé ìpínlẹ̀ Èkó àti àwọn ẹ̀ka tí ó ní wọ́n fi ń ṣe àjọṣepọ̀. Ẹ jẹ́ kí n kàn sọ ọ̀rọ̀ díẹ̀ ráńpẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí gómìnà àti igbákejì gómìnà tí wọ́n ti sọ. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi ohùn ránṣẹ́ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe àtìlẹ́yìn fún wa pàápàá jùlọ láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí. Inú wa dùn pẹ̀lú àwọn tí a rí láti ọ̀dọ̀ dókítà Okonjo-Iweala. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ọ̀hún pàápàá jùlọ nípa Okonjo-Iweala. Ìyẹn ni pé inú wa dùn pé ó wà ní ipò tí ó wà yìí ṣùgbọ́n tí ó ṣe kókó tí ó gbọ́dọ̀ jáde láti rí eléyìí fún gbogbo wa ni pé a ní ẹnìkan tí ó ń ṣe dáadáa ní ìta tí ó sì ń mú orúkọ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè sí. Àwọn tó bá wa sọ̀rọ̀ lánàá àti ní àpapọ̀ gbogbo wọn pátá wọn ni wọ́n ṣe dáadáa tí mo sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn torí pé irú àkókò yìí àwọn iléeṣẹ́ aládàáni wọ́n lè má ṣe bẹ́ẹ̀ kópa ṣùgbọ́n wọ́n kópa lọ́pọ̀lọpọ̀. Lagos has so much goodwill from the fireside chats to the one-on-ones to all the panel discussions. Extremely good and extremely insightful. And I know so many people, I know them personally, who missed being able to come in there but have taken the downloads to go and look at in their private time. So the quality of what has come out from the participation between public and private is exceptional. And I thank all that gave their time and effort. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fi àkókò wọn sílẹ̀ àti tí wọ́n ń lo agbára wọn láì ṣe pé bóyá a fún wọn ní owó kankan. Ní ilé gbàgbé fún àwọn tí àtijọ́ ṣe àjọṣepọ̀ lórí Ẹ̀yìngbẹ̀tì láti bí 20 ọdún sẹ́yìn. Nígbà tí mò ń kí yín káàbọ̀ ní àná
fún àwọn tó bá ń wá ní ìgbà àkọ́kọ́ mo ní ẹ káàbọ̀. Fún àwọn tí ó jẹ́ pé wọ́n ń padà wá, wọ́n ti wà lé ara wa láti ẹ̀yìn wá, a kí wọn káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Mo sì rí ọ̀pọ̀lọpọ̀ wọn láàrin wa. A great advocate of empathy, and many others. You saw the videos that went out with people like Yoruba, people who had been from the private sector at the time and were very delighted to show how they contributed and how empathy contributed towards the development of Lagos. And maybe 20 years later, they are more than happy to continue to show their support for this great state. I thank them so much. The press, normally they leave the press for the last, but I won't. Because you see, the press are such a critical part of this thing. Mo kí gbogbo àwọn oníròyìn pátá torí pé wọ́n ní ipa tí ó ṣe kókó tí wọ́n kó nínú àṣeyọrí àpérò yìí. Lóòótọ́ ẹ̀yìn pátápátá ni wọ́n máa ń fi àwọn oníròyìn sí, ṣùgbọ́n mi ò ní fi wọ́n sẹ́yìn torí pé wọ́n kó ipa tó jọjú lórí àpérò yìí síwájú kí á tó di pé ọjọ́ òní dé àti níbi ìpàdé yìí gangan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin oníròyìn pátápátá. Mo sì sọ fún pé ẹ ṣé, ẹ máa bá wa ṣe àtìlẹ́yìn fún ìrìn àjò ibi àti ń tẹ̀síwájú. I would like to also give a special thank you to our sponsors and our partners. Our sponsors. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹ́yìn wa àti àwọn alájọṣepọ̀ wa. Gbogbo wọn pátápátá ń lẹ mọ̀. Gbogbo wọn náà ṣe àfihàn wọn lójú móhùnmáwòrán yìí. Wọ́n ṣe àjọṣepọ̀, wọ́n ṣe àtìlẹ́yìn, wọ́n dúró tì wá gbágbágbá bí gbàkẹ́tì fọ́ tìlé tí gbà láàmú fọ́ tògìrì. Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alájọṣepọ̀ wa àti àwọn alátìlẹ́yìn wa. Ó pé ẹ ṣe àtìlẹ́yìn fún wa, ẹ ná owó, ẹ nára láti rí dájú pé àpérò yìí jẹ́ àṣeyọrí. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ n gbóṣùbà sàdánkátà kí n tó sọ ọ̀rọ̀ ńlá kò tán. Iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ṣẹ́ lẹ́yìn ìtàgé tí wọ́n ṣe láti mú kí iṣẹ́ yìí kí ó ṣe àṣeyọrí. You know, when they talk about having a voice on the table, this is what empathy is about, having a voice on the table. And I noticed in particular that if you look at the groups and the committees, you find that there was a preponderance of women. Women played a very vital role. Tẹ́ bá wo nínú àwọn ìgbìmọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ìgbìmọ̀ yìí ló jẹ́ obìnrin. Àwọn obìnrin kó ipa tó jọjú nínú àpérò yìí. Kò sí ẹnikẹ́ni tí ó bẹ̀ wọ́n láti ṣe bẹ́ẹ̀ kí wọ́n ṣe àwọn ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n gbé ìgbésẹ̀ yìí láti wọ́n fínífíndọ̀ ṣe fúnra wọn. Àwọn tí mo fẹ́ sọ fún àwọn ọ̀dọ́ náà rèé, wọ́n pé nígbà tí yóò bá fi di ìgbà míì, mo gbàgbọ́ pé àwọn ọ̀dọ́ náà wọ́n kó ipa. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ni wọ́n kópa nínú eléyìí, ṣùgbọ́n nígbà tí yóò bá yá ní ìmí tí a bá ṣe, mo fẹ́ rí àwọn ọ̀dọ́ kí wọ́n kó ipa tó jọjú nínú rẹ̀. Mo fẹ́ kí àwọn ọ̀dọ́ kan mọ̀ pé àwọn ni wọ́n ní àpérò yìí, a sì ti sọ dáadáa. Àwọn èèyàn sọ láti iléeṣẹ́ aládàáni pé àwọn ọ̀dọ́ àwọn ṣetán láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú wọn. Lílo ìmọ̀ ẹ̀rọ eléyìí ohun tí ó jáde láti ibẹ̀, inú mi dùn púpọ̀.
n ò tiẹ̀ ní àfojúsùn ó pé a lè ní tó ẹgbẹ̀rún lọ́nà mọ́kànlá àwọn èèyàn tí wọ́n darapọ̀ mọ́ wa tí wọ́n forúkọ sílẹ̀, ṣùgbọ́n mo ò gbàgbọ́ pé kò sí ẹnikẹ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti ṣe àṣeyọrí eléyìí tí àpérò yìí tí ó ti ṣe. Fún ìdí èyí, mo fẹ́ dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n ṣiṣẹ́ lẹ́yìn ìtàgé láti rí pé eléyìí jẹ́ àṣeyọrí. Àwọn ìgbìmọ̀ tó rí sí ìmọ̀ ẹ̀rọ nípa tí à ń ṣe níbí. Ẹnikẹ́ni tó bá wà níbí kí ó dìde láti fi ojú hàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àṣekára ni wọ́n ṣe, àyípadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Hospitality and logistics, are you here? Thank you very much. Finance, of course, you can't live without them. Marketing. Gbogbo àwọn ìgbìmọ̀ yìí pátá ni wọ́n ní ipa kan tàbí ìkejì tí wọ́n kó. Àwọn oníròyìn, àwọn tó rí sí ọ̀rọ̀ ròyìn, àwọn tí wọ́n rí sí ọ̀rọ̀ ti ìpawówọlé, àwọn tó rí sí ọ̀rọ̀ ìnáwó, àwọn tí wọ́n rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. I'm sure you saw so many of those articles in the papers. And of course, one group that at times like this, people tend to forget. Bákan náà, àwọn kan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń gbàgbé wọn. Àwọn akọ̀wé, àwọn náà kó ipa tó jọjú lórí èyí. Thank you very much. Again, there's one group I must not forget to thank. Our donors. I must not forget. N gbọ́dọ̀ gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bùn wá ní nǹkan. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo wọn pátá. You know, over the years, I found that láti ìgbà yìí wá, mo rí i pé nígbà tí àjọṣepọ̀ bá ń wà láàrin iléeṣẹ́ àdáni àti ìjọba, ọ̀pọ̀lọpọ̀ ìyapa ẹnu ló máa ń wà. Ṣùgbọ́n ní àwọn ìgbà kan tí ó bá ti di pé ó ti ń di iṣu àtayànyàn, ó máa ń dà kéèyàn ní àwọn tí ó lè ṣe bẹ́ẹ̀ tí ó yanjú àwọn aáwọ̀. Láti ìgbà yìí wá ni pé àwọn tí wọ́n máa ń fi ṣe bẹ́ẹ̀ ṣe ẹ̀bùn láti ṣe àṣeyọrí, àwọn ni wọ́n máa ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àkókò yín fún àwọn iṣẹ́ àṣekára tẹ́ ti ṣe. Ní àkótán, mo ní a tún gbọ́dọ̀ tẹ̀síwájú láti mọ̀ rí dájú pé à ń ṣe iṣẹ́ kárakára, torí pé kò tí ì tán o. Ìgbésẹ̀ gangan ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Láti ìgbọ́nu àti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, àti rí pé ìpàdé àpérò ẹ̀yìn gbẹ̀tì ó ti padà báyìí. Nísìnyí tí a ti rí ìmọ̀ ẹ̀rọ orí ẹ̀rọ ayélujára tí a sì lè ṣe àṣeyọrí yìí, ìpèníjà tó tóbi ń bẹ ni pé kí a rí dájú pé a rí pé nǹkan ń ṣẹlẹ̀, a rí pé à ń ṣe àṣeyọrí, ká ṣe àjọṣepọ̀ láti dájú pé àwọn nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. A gbọ́dọ̀ sọ pé gẹ́gẹ́ bí iléeṣẹ́ àdáni a ti kópa tiwa, àwa fà sẹ́yìn, kò tí ì parí o. A gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa ṣe àjọṣepọ̀ pẹ̀lú ìjọba kí a jẹ́ kí wọ́n lè kó àkóyawọ́, kí àwọn náà sì jẹ́ kí àwọn náà kó àkóyawọ́. And make money out of it. There's nothing wrong with that. But it's a partnership with both have responsibilities.
I'll just close by saying a particular ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi that I'm not even sure pẹ̀lú where it got from, but I bí have sísọ ọ̀rọ̀ yìí tí ẹnìkan ti sọ tí mo fẹ́ sọ. our collective obligation Ó ní to face our àwọn tí a gbọ́dọ̀ jọ ṣe with the right láti balance dojúkọ àwọn of ìpèníjà wa short-term focus nípa àwọn ìrírí tí a ní nísìn àti ní ọjọ́ iwájú and for the generation fúnra wa àti fún àwọn tí ó tún bọ̀ lọ́jọ́ iwájú tó jẹ́ pé àǹfààní wọn àwa gangan ni a ó ṣe àwọn ìmúgbòòrò rẹ̀. Ẹ ṣé púpọ̀. Please can we applaud the chairman once again. Thank you very much. All right. Mr. Chairman, sir, at this time, we would like to actually chronicle all the pictures. I would like to invite His Excellency the Deputy Governor to please come up. Co-chair. Mr. Deputy Governor, sir, the chairman, Mr. Yemi Kadoso, the co-chair.